Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ pé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókò lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy yí wisdom. Bàbá Convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré okòdélé láti Ọlọ́run ọba o. Apá ọyọ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ awórin tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù, ọmọ onígbò máyàmáyà tọ̀, ọmọ onígbò owó, abarajọjọ bí ewé ìgbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bùnà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dó, ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrò dò, èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ, ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ̀ kò ní ìwọ ọkùn o. Ìwọ ò ní sípò aya Bánjí mo ní ìwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún wọn. Tóra kàndá ni ó tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o. Ìwà rírè ìwà ìbárè mu. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún. Ayé ò ní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé. Àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú lábí súré kan ti wọ̀ pẹ́ láyé o. Ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyé Àrẹ̀kẹ́ ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyé Àrẹ̀kẹ́ àní kí ló ń bọ́ba jẹun tí kì í kéwé o. Ṣebí èsìsì ló ń bọ́ba jẹun tí kì í kéwé o. Ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyé Àrẹ̀kẹ́ ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyé Àrẹ̀kẹ́ mo ní kí ló kọjá lójúde ọba tí kì í kọ́ba o. Ṣé bágbàrá òjò ló kọjá lójúde ọba tí kì í kọ́ba o. Ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyé Àrẹ̀kẹ́ ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyé Àrẹ̀kẹ́. Ẹ kú alẹ́lẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò, mo kí gbogbo yín o, ẹ kú àṣálẹ́. Ìyá mi Elizabeth Adésànyà, mo rí kọ́mẹ́ǹtì yín látàárọ̀, ẹ ṣé gan ni, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àkúkú ní wá yín tì láwùjọ àwọn olóríire. Ẹ má bínú bẹ́ ṣe ń wọlé sórí ètò láṣálẹ́ yìí, ẹ bá mi pín ètò yìí, bẹ́ẹ̀ ni ẹ bá mi pín gbogbo ibi tí ẹ bá mọ̀ tí ọmọ Yorùbá bá wà, gbogbo orí ìkànnì kíkànnì tí ẹ bá mọ̀ tí ọmọ Yorùbá bá wà, láì fi tẹ̀sìn ṣe. Mi ò fẹ́ mọ ẹ̀sìn tí wọ́n ń sìn, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
ká sì pàkíyèsí ara wa sí àwọn nǹkan kan tó dàbí pé ó fẹ́ gbilẹ̀ gan-an láwùjọ wa lẹ́nujọ́ mẹ́ta ṣùgbọ́n tí à ń dọ́gbọ́n láti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ a fẹ́ yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ ẹ má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ já mójú kúrò ń bẹ̀ kì í ṣe ohun tó dáa ẹ má jẹ́ kán sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ ẹ má jà bára wa jà ṣùgbọ́n wọ́n ní kò lè kun ni kò lè pa ni ó ń dòyì ká ni àbí bẹ́ẹ̀ kọ́ ni ṣẹ́dẹ̀ wọn pé tipẹ́tipẹ́ kì í ṣe ní no be today tá a ti ń sọ pé eléyìí ṣe àkọ́pàjẹ ọmọ fún àjẹ́ àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú ẹ̀ àwa sọ anígbà táwa ń dàgbà tá kéré táwa nílùú Ìlọrin àmọ́ ohun tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń dá lásà àmọ́ itú tí wọ́n ń pa pàápàá jùlọ sí àwọn Kìrìsìtẹ́nì ṣùgbọ́n ṣáwájú ohun gbogbo níwájú Ọlọ́run ọba Elédùmarè ọba tí èèyàn ò gbọdọ̀ pè jẹ́rìí irọ́ mo fẹ́ jẹ́ kí kinní kan kó yé gbogbo wa ṣáwájú ètò yìí mi ò wá ṣe ètò láti gbè lẹ́yìn ẹlẹ́sìn kankan àbí láti gbẹnu ẹlẹ́sìn kankan sọ̀rọ̀ so ẹni tó bá wá dá mi lẹ́jọ́ àbí tó bá sọ̀rọ̀ sí mi tó ní mò ń gbèjà ẹlẹ́sìn kankan ni ó kú Ọlọ́run ọba Elédùmarè tó ṣẹ̀dá mi mo dúró lórí ìpele àti àkété pé mo jẹ́ human rights consultant bẹ́ẹ̀ ni lórí iṣẹ́ tí mo kọ́ tí mo mọ̀ lórí ohun tó bá òfin mu ni mo dúró lé láṣálẹ́ yìí mi ò wá dúró gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì mi ò wá dúró gẹ́gẹ́ bí mùsùlùmí mi ò sì wá dúró gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe òótọ́ ọ̀rọ̀ bó bá sì ṣe rí láṣálẹ́ ni màá ṣe sọ ẹni tí ó bá bínú láṣálẹ́ yóò bínú ẹni tí ó bá ọ́ọ̀gì transformer láṣálẹ́ yóò ọ́ọ̀gì ẹ̀ ẹni tó bá jáṣálẹ́ náà l'Elédùmarè ti kọ pé yóò fàyè lẹ̀ láṣálẹ́ àṣẹ ọ̀run sì gùn ni kì í ṣe tẹnu ẹni tí Elédùmarè bá ní àṣálẹ́ náà ni yóò fàyè lẹ̀ lẹ́nu èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ nítorí pé kí ni ẹnikẹ́ni tó bá ro aburú sí mi àbí sí ẹnikẹ́ni tí ó ṣẹ̀wọ̀n tí ó rò wọ́n tó dó sórí òótọ́ lórí ìkànnì láṣálẹ́ yìí gbogbo ohun tán bá rò láburú orí ara wọn ni wọn ò fi gbé nítorí pé táàrígi ṣẹ́gi bá ṣẹ́gi sẹ̀ wọ́n lórí ara ẹ̀ ni ó fi ṣe kíni ni ó fi gbé ẹ wá rọ́pẹ́ bó ṣe dáa tóun tó jẹ́ pé gbogbo ohun tó wà lára ẹ̀ kìkì owó kìkì ọlá ni kìkì ọrọ̀ wọ́n ló kò téèyàn bá sọ mọ́pẹ́ ńkọ́ òun ni ọ̀pẹ ń sọ mọ́ ni padà bẹ́ẹ̀ ni ó lérò pé mi ò mọ̀ ọ́ kò sásábẹ́ keyboard èmi á máa sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn bàbá àgbàlagbà àtàwọn ìyá kan wọ́n sọ fún mi wọ́n ní kí n mọ sọ fún yín sẹ́ pé eṣinṣin kì í mọ ní tí fi fọwọ́ ẹ̀ báyàn mi nílò láti mẹ́ni tó jẹ́ bó bá ṣe ibi sí mi tó bá ro ibi sí mi tó bá kọ láburú sí mi yóò mọ̀ jẹ́ tiẹ̀ ní láṣẹ Èdùmàrè kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín pátápátá gbogbo ẹnu ni mo fi sọ kò kọ́ mi lẹ́nu kò bà mí lẹ́rù ẹ káàbọ̀ sórí ètò láṣálẹ́ yìí ẹ léwo ni Ifágúgù gbédé bẹ́ẹ̀ ni ìbínú ni mo gbé wá màá sì sọ̀rọ̀ ẹ wá rí gbogbo ọ̀rọ̀ tí màá sọ láṣálẹ́ yìí ẹni tó bá lókùnrin tí mo fẹ́ gbé gbà àwọn ni kí wọ́n kọ́kọ́ ṣáwájú kí wọ́n nìṣó lọ́rùn lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè ẹ má ṣe mistake o kẹ́nìbọ́dì má fi ẹnu kan Christianity láṣálẹ̀ kò sí nǹkan tó kan Christianity nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ẹ̀bi tí Christianity nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ni pé wọ́n bá dúró nídúró pé kò kàn wá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ń bá jà wọ́n ń ṣe mistake ẹ̀bi kan tèmi máa dárù wọn láṣálẹ̀ nìyẹn nítorí pé màá rán wa létí ó ti pẹ́ tá a ti ń sọ pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ àwọn èèyàn wọ̀nyí ṣẹ̀ṣẹ̀ máa wúrú wáyé àwa dàgbà bá a lọ́wọ́ wọn ni bó ṣe máa ń ṣe nìyẹn kì í ṣe gbogbo mùsùlùmí ni mò ń sọ o àwọn mùsùlùmí kan wà tí wọ́n mọ ohun tó tọ́ wọ́n sì mọ ohun tó yẹ wọ́n mọ béèyàn ṣe ń bá ọmọlàkejì gbé láìsí wàhálà tí wọ́n sì ń ṣe ohun tó tọ́ ohun tó yẹ àwa dàgbà sáàrin wọn èmi tí mo jókòó yẹ ọmọ alájà ni mí nínú àwọn tó kù níyàá fún mi láyé báyìí alájà wà nù wọn bẹ́ẹ̀ ni so má wàá bí wá sọ fún mi pé ó yẹ ti Islam ni no orí ẹ̀ ló dàrú ìwọ ló mọ ohun tó ń sọ
ó ní mo ṣe tètè ń sọ fún ọ báyìí orí ìpele àti àga tí mo jókòó sí lásàálẹ̀ mo jókòó gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ as a professional human rights consultant. That is what I am tonight. I'm nothing else. Forget about my religion. I'm not supporting anybody. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe nǹkan tí ò dáa ni ká sọ fún pé ó ń ṣe nǹkan tí ò dáa. Ẹ má jẹ́ a máa mú mọ́ra wọn pé àwọn ẹlẹ́sìn gan àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọn àti oníṣẹ̀ṣe. No. Torí pé ẹ ń da lórúkọ mọ́ sàpà kò jẹ́ kí ẹni tó ń ṣe aburú kó mọ̀ pé òun lòun ṣe aburú. Ẹ ń kẹ́ wọn. You are pampering them. You are not telling them the truth. You are not saying it to their face to let them know pé ẹni láabi ni wọ́n. Kì í dẹ̀ ṣe àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ń ṣe lórí òótọ́. Àmọ́ àwọn olè oníjẹkújẹ alátẹnujẹ tẹ́rù ń bà àwọn ni wọ́n ń dá wàhálà ilẹ̀. Wọ́n dẹ̀ láwọn bàbá àṣàlẹ̀ kan tó ń lò wọ́n táwọn yẹn náà ń lò wọ́n nítorí pé ogúnkógún tí wọ́n fẹ́ jẹ tán pàtàkìtàn. Mo ń bọ̀ lórí ẹ̀ ẹ gbọ́rọ̀ láṣàlẹ̀. Ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn lórí ètò. Mo kí yín o ìyá mi àbí bàbá mi BOS ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Ọlá Àjàlá ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà James Shalom mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Adéoyè Esther mo kí yín káàbọ̀ sórí ètò. Màmí Rẹ̀mí Ọ̀ṣúngbòyè mo kí yín káàbọ̀ sórí ètò. Ìyáàfin Fọláṣadé Àjàgbé mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa. Bàbá mi Adéwálé Awóṣẹ́gun ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Rótìmí Àjàyí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má wọrí ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ gbogbo ẹ̀ lájọ máa gbọ́ gbogbo ẹ̀ lájọ máa sọ láṣálẹ̀ ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Mariam Onífádé mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Àǹtí mi èèyàn mi pàtàkì ìyá mi ìyáàfin Fúnkẹ́ Ìyálájé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín mo kí yín o ìdọ̀bálẹ̀ mo wà ẹ ṣé gan ni kẹ́ darapọ̀ mọ́ wa. Mo mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ parí ètò ni. Thank you so much. Mo kí yín o bàbá mi Rótìmí Ọ̀sánayé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ gbogbo nǹkan ni tẹ́ ẹ bá mọ̀ pátápátá tí ọmọ Yorùbá bá wà ń bẹ̀ mi ò fẹ́ mọ ẹ̀sìn tí wọ́n ń ṣe ẹ bá mi pín síbẹ̀ ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gba ibì kan wọlé. Èmi ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣe díẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀ tí mo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà 2004 specifically nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa mọ ẹni tí wọ́n ń pè ní ajínrere Reinhard Bonnke. Reinhard Bonnke ó gbajúgbajà olókìkí ó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ńgbà yẹn ó máa ń ṣèwàásù káàkiri. Ọmọ Germany ni in fact nínú ìwádìí tá a ṣe àtúntà para gbọ́npa ẹ̀ orílẹ̀-èdè ẹ̀ wọ́n recognize ẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì tó ń lọ káàkiri tó ń jíhìn rere tó ń gbórúkọ àwọn káàkiri àgbáyé tó gbórúkọ àwọn sórí map. Wọ́n kì í ṣe pé wọ́n recognize ẹ̀ pé gẹ́gẹ́ bí ẹlẹ́sìn o ṣùgbọ́n pé wọ́n mọ̀ káàkiri àgbáláyé pé ó ń polongo Kristi káàkiri. Kódà orílẹ̀-èdè ẹ̀ wọ́n support ẹ̀ wọ́n ń gbé owó fún un láti ràn lọ́wọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tó lóun ṣe. Now ọ̀gbẹ́ni yẹn kò ṣẹ̀ṣẹ̀ máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Kémi tó kúrò ńlé mo mọ̀ pé mo attend àwọn revival Reinhard Bonnke dáadáa pàápàá jùlọ nílùú Ìlọrin ní Kwara State Stadium láì mọye ìgbà mo attend iṣẹ́ ìránṣẹ́ ìjíhìnrere Reinhard Bonnke dáadáa. Mo dẹ̀ mọ àwọn ohun tí wọ́n máa ń sọ pé ó ṣẹlẹ̀ ń bẹ̀. Yes ẹ má jẹ́ n sọ pé mo mọ àwọn ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí professional tí mo pera mi láṣálẹ̀ mo mọ àwọn ohun tí wọ́n máa ní tó máa ń sọ fún wa pé ó ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn babaláwo a máa wá bẹ̀ àwọn adífá a máa wá bẹ̀ ẹlòmíì gan máa kó oògùn wá wọn a máa ní àwọn jọ̀wọ́ gbogbo oògùn àwọn pé ẹlẹ́bọ làwọn olóòṣà làwọn àwọn ò ṣoògùn mọ́ àwọn filẹ̀ wọn máa kó wá tí wọ́n máa pariwo àwọn èèyàn á máa pariwo wọ́n máa ṣó wọn tá máa wò wọ́n gbà yẹn ní Kwara State Stadium tí Reinhard Bonnke tó bá wá
bẹ́ẹ̀ náà la máa ráwọn mùsùlùmí míì wá tán máa wá síbẹ̀ nílùú Ìlọrin pé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sáwọn àbọn táwọn rí àwọn ti change àwọn di kírísítẹ́nì. Ìyẹn kọ́ la wá sọ, ìyẹn kọ́ la fẹ́ wá múlò, nítorí pé àìmọye kírísítẹ́nì náà tó yí padà tó di mùsùlùmí, àìmọye kírísítẹ́nì àti mùsùlùmí tó yí padà tó di oníṣẹ̀ṣe. Ìyẹn ò kì í ṣe bone of contention. Ohun tó bá wu oníkálukú ló lè ṣe, bó bá dẹ̀ ṣe yé oníkálukú sí ni. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, mo ní láti ṣàkàwé ẹ̀ kọ́rọ̀ yìí kó lè máa yé ọ̀pọ̀lọpọ̀ wa. Pàápàá jùlọ ẹ̀yin tí ọ̀rọ̀ yìí ò tí ì yé, tẹ̀tí mọ ibi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀ àti ibi tó ń lọ. Àtẹ̀yin tẹ́ rò pé bóyá irú nǹkan báyìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ni, tẹ́ mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Màá mú àwọn ẹ̀rí kínkìnkín kan wá. Pé mo ti ń fẹnu bà á tipẹ́, mo ní irú nǹkan báyìí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Mo ní òjò tó sì rọ̀ tó ká sọ lọ lórí òrùlé ni, àmì tó ká òrùlé lọ àbí tó ká sọ lórí wáyà, wọ́n lẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣe kíni, kó má ṣàfira. Bẹ́ẹ̀ ni ìdí tí mo fi ń pe gbólóhùn yẹn máa láyé wa kí n tó lọ. Reinhard Bonnke wọ́n la bí ní April 19, 1940. Arákùnrin ajínrere tá à ń sọ̀rọ̀ yìí ó ti kú ní December 7, 2029. Ó ti dolóògbé, ó ti kú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo rántí pé kí n tó kúrò ní Nàìjíríà, ó ṣe àìmọye àwọn ìwàásù ìta gbangba tèmi gan wà ńbẹ̀ ni tí ṣe pọ́n sọ fún mi. Lẹ́yìn tèmi ti kúrò ní Nàìjíríà tán, ní 2004, a gbọ́ awuyewuye yẹn lórí ẹ̀rọ ayélujára nínú news wípé ó wá ṣe ìpolongo ìwàásù ní ìlú Ìlọrin tó jẹ́ capital Kwara State, léyìí tí ó ṣẹ̀ṣẹ̀ máa wá. Ṣùgbọ́n wọ́n ní àwọn kan dìde, àwọn mùsùlùmí kan dìde, wọ́n ní láéláé kò sí nǹkan kan tó jọ àwọn nígbà wípé kò ní ṣe ìwàásù ìta gbangba yẹn. Ìgbà tó dé ìlú Ìlọrin gbàrà, under tight security, ó lọ sọ́dọ̀ gómìnà tó wà ní orí àpèrè ńgbà yẹn, eléyìí tó jẹ́ Bukola Saraki. Ó lọ kí. Wọ́n kúrò ńbẹ̀. Ìgbà tó dìgbà tí wọ́n máa bẹ̀rẹ̀ ìsọjí, wọ́n bẹ̀rẹ̀ ìsọjí. Ṣùgbọ́n lẹ́yìn bí ọjọ́ méjì tí wọ́n bẹ̀rẹ̀ ìsọjí, àwọn ọ̀dọ́ mùsùlùmí nílùú Ìlọrin wọ́n ya síta. Wọ́n ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, fáwọn ò ní gbà. Kí ni wọ́n ṣe nígbà náà? Kò sóhun méjì tí àwọn ọlọ́pàá ṣe. Wọ́n ní kí wọ́n palẹ̀ ìsọjí yẹn mọ́, kán má ṣe mọ́ pé torí àlàáfíà ìlú. Tán bá ń sọ fún wa wípé kékeré la ti ń pèka àrókò torí tó bá dàgbà tán kó má máa gbẹbọ lọ́wọ́ ẹni. Tó bá jẹ́jọ́ kìíní àná, wọ́n ti kóòtì òfin orílẹ̀-èdè fún àwọn tán ní kán má ṣe ìsọjí mọ́. Wọ́n ti jẹ́ kó yé wọn pé ọ̀nà wo ló gbà díẹ̀ yín lọ́wọ́. Bóyá ariwo tá à ń pa lénìí, bóyá àní máa pa. Bóyá irú ọjọ́ òní ò bá má ti wáyé, toró oníkálukú á ti mọ ohun tó fi sọ, oníkálukú á sì ti fọwọ́ síbi tọ́wọ́ gbé. Bóyá ọjọ́ kìíní àná ẹ̀yin oníṣẹ̀ṣe náà ń gbà tẹ́ gbọ́rọ̀ yìí, bóyá ẹ̀yin náà ń rẹ́rìn-ín, ẹni Ọlọ́run ló mú wọn. Bóyá kálẹ́yìn náà dìde ńgbà yẹn tẹ́yìn náà sọ̀rọ̀ wípé rárá kò bójúmu kó oníkálukú ṣẹ̀sìn, kò yẹ kó fàjà, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Bóyá ọ̀rọ̀ yóò ti lójútùú, kò tún ní máa ṣẹlẹ̀ nírú ọjọ́ òní mọ́. Léyìí tí ẹ̀yin kan náà tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ pera yín ní Kìrìsìtẹ́nì, tẹ́ ní kí ló kàn yín? Ìbáwọn oníṣẹ̀ṣe yẹn ni ẹsẹ̀ jọ ń dì pẹ̀lú wọn. Ṣùgbọ́n èmi ń rán yín létí tán bá dì pẹ̀lú wọn tán, oyè tó kára awó ni mo pè é, mi ò sọ pé wo, oyè tó kára awó ó ń bọ̀ wá kára ẹdẹ yín padà. Ó ti kàn yín rí tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣe rí gẹ̀rẹ́gẹ̀rẹ́ ní igi mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Mò ń bọ́rọ̀ yìí bọ̀ níbì kan, mi ò tíì débẹ̀. Á sì débẹ̀. Ẹ má gbàgbé, mi ò wá jàjà ẹ̀sìn, mi ò dẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò wá gbè lẹ́yìn ẹ̀sìn kankan. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ bó ṣe jẹ́ gangan lèmi máa sọ fún yín láṣàlẹ̀ yìí. And I'm speaking as a professional. I'm not taking side. Now, kí ni òfin Nàìjíríà sọ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Kí ni ó yẹ kí àwọn ọlọ́pàá ṣe? Kí ni wọ́n ń ṣe? Kí ni ó yẹ kí gómìnà ṣe? Kí ló ń ṣe? Ọba tó wà nílùú Ìlọrin, bó tiẹ̀ jẹ́ Emir ni wọ́n ń pè wọ́n,
kí ló yẹ kí wọ́n ṣe, kí ni wọ́n ń ṣe. Ẹni tó jẹ ààrẹ lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, tó ń gbọ́ awuyewuye tó dọ̀ra ń lọ lábẹ́lẹ̀, kí ló yẹ, ìgbésẹ̀ wo ló yẹ kán ti ṣe báyìí, kí ló yẹ kán ṣe, kí ni wọ́n ṣe. Àwọn tó ń wà ní senate tó ń pera wọn ní senator, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ń rúgbó bọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ó ń bọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ó fẹ́ di wàhálà. Kí ló yẹ kán ṣe, kí ni wọ́n ń ṣe. Nítorí pé kí ni, wọ́n ń pín owó ní senate yẹn, right? Ọ̀rọ̀ ó ṣe jáàmù kò ṣe jáàmù, ọmọ kan fọ́ọ̀jì rìsọ́ọ̀tì kò fọ́ọ̀jì rìsọ́ọ̀tì níjọ́ kínní àná, ọ̀rọ̀ tí ò le, ọ̀rọ̀ tí jáàmù gan lè yanjú fúnra wọn, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ fọ́ọ̀mù kọ́mítì, àwọn fẹ́ máa ṣèwádìí bóyá rọ́ ni bóyá òótọ́ ni. Ṣùgbọ́n ohun tí ó lè dá wàhálà lẹ̀ tó lè mú ẹ̀mí lọ, ariwo ẹ̀ ń rú ńlẹ̀ látijọ́ ìṣẹ́ gbúrò wọn kan dá sí iṣẹ́ gbọ́ kan sọ nǹkan kan. Ibi tí ọ̀rọ̀ bá rújú tó bá dàbí pé àwọn kan fẹ́ máa fi ìdájọ́ ṣègbè lẹ́yìn ẹnìkan, èbó yẹ kírú wọn nílé ìgbìmọ̀ asòfin ó yẹ kán lè dìde kán máa sọ̀rọ̀ pé rárá o, ẹ ṣe bófin bá ṣe sọ, ẹ ṣe bó bá ṣe yẹ kó jẹ́, ẹ jẹ́ ká yanjú ẹ̀ kó má mú wàhálà dání. Ṣùgbọ́n ṣe gbóhùn wọn, ní gbóhùn wọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí orí àyọkà. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sórí àyọkà kan tí mo fẹ́ fi hàn wá. Má gbàgbé o, kó tó sọ nǹkan bí, kó tó bú mi, kó tó sọ̀rọ̀ sí mi. I'm not speaking as a Christian tonight. Neither am I talking as a Muslim or an ISESE person. I'm speaking as a professional, as a fundamental human rights consultant, which I know what I'm talking about. So I want you to understand that before you come here and attack me or say anything otherwise. Go and check what the law says first. What is in the Constitution? Nigeria is a secular state. Therefore, nobody has the monopoly of religion or anything. Everybody has rights. And remember, you have your fundamental human right, but where your fundamental human right stops, somebody else's fundamental human right starts. The mere fact that you have people in power, you have people in government, you can spread money around or talk to people, does not mean that you should be stepping on other people's fundamental human rights. It does not mean you should start maltreating people, believing you can get away with everything. The mere fact that the person who is the governor of the state is from a certain religious sect does not mean you guys need to misbehave and use that as a yardstick. No. Now, ẹ jẹ́ ká wo àyọkà yìí tí ó máa ṣe àpẹẹrẹ ara àwọn ohun tí mo ló ṣẹlẹ̀ ní ọdún 2004. Ẹ má bínú sí mi, ó jẹ́ kí n ṣe kó tóbi. Now, we are looking at this news article. And I don't know if you can all see it clearly. Mi mọ̀ bóyá lè rí clearly. Let me try and do something here. Ẹ jẹ́ kí n wo bóyá mo lè increase the font here fún yín. Okay, here we go. Ẹ má bínú o. No. Ẹ fún mi ní bí ìṣẹ́jú kan kí n fi yanjú ohun tí mo fẹ́ ṣe. Okay, let me increase the font so that we can see it clearly. Okay. Now, mo mọ̀ bẹ̀rẹ̀ láti bí yìí o. Àwọn àyọkà tá máa wò tó jẹ mọ́ ọ̀rọ̀ yẹn ó ju ẹyọ kan lọ. Ká tó wá bọ́ sórí àwọn fọ́nrán lẹ́yọ kọ̀ọ̀kan àti àwọn àlàyé kọ̀ọ̀kan. Now, àkọlé sọ pé police stop crusade to prevent violence, right? Wọ́n ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n dá ìsọjí ìta gbangba dúró láti rí i pé èdè àìyedè ò ṣẹlẹ̀. In an attempt to stop violence from overflowing in Ilorin, the capital of Kwara State, Nigeria police moved in and stopped an evangelistic crusade. After the first 2 days, lẹ́yìn ọjọ́ méjì, àwọn ọlọ́pàá nílùú Ìlọrin wọ́n ní láti lọ dá ìsọjí ìta gbangba, wọ́n ní láti lọ dá dúró. Ta ló ń ṣe ìsọjí ìta gbangba yìí? Reinhard Bonnke, the late Reinhard
Bonke. That was not his first time in Ilorin. He has been coming to Ilorin before. Not just Ilorin, he has been coming to many cities in Nigeria. Now, the crusade by German evangelist Reinhard Bonke was to run from August 18 to 22. It's a 5-day program, 5 days program. It was supposed to start on the 18th and stop on the 22nd. Now, however, a crowd of militant Muslim youths rioted in the streets, vowing to stop the meeting. Despite condemnation of the riot from Kwara's top Muslim imam, Chetiribeyen, mo ti sọ fún yín mi ò wá fẹjọ́ ṣègbè o, òun lẹ gbọ́ yẹn o. Top Muslim imam was against it. So, which means, if we are to go by that, they are saying nobody sent those youths. And whatever those youths are doing is not right, right? The protests continue until police forced an end of the crusade on August 20th. It started on the 18th. They stopped it on the 20th. It was supposed to run till the 22nd. Christian leaders in Nigeria are accusing the government of pandering to these militant youths. You heard that. Pray for the continued spread of the gospel of Christ. Well, let's leave that alone. That's not why we're here. But I just want you to see this news article just to confirm what I've been saying, that I'm not lying about it. I'm not making this up. Neither is anybody out there that is talking about this making it up. These are things that actually happen. Gbogbo àwọn bàbá yìí tán ṣì ń fa wàhálà yìí tán wá ń di ọ̀rọ̀ yìí, ìkankan nu wọn ò dẹ̀ lè jáde láti wá dìbọ́ǹkì pé ohun tá a ló ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀. Tó bá dá wọn lójú pé kò ṣẹlẹ̀, kán jáde kán wá sọ pé kò ṣẹlẹ̀, pé irọ́ là ń pa. Wọ́n lè sọ pé àwọn àgbààgbà mùsùlùmí ò fọwọ́ sí i. But this actually took place in Ilorin. Now, àwọn àgbààgbà mùsùlùmí ò fọwọ́ sí, ṣùgbọ́n àwọn kan wà tán jẹ́ bàbá àsàlẹ̀ fún àwọn ọmọ yẹn tí wọ́n ń rán wọn síta láti lọ máa ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe. Mo kí yín o bàbá mi Waris Jinadu, ẹ káàbọ̀ sórí ètò. Gélé ọdún 1991, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká lọ sórí átíkù kejì, màá share fún wa ń sìn. Bọ̀ kí n tó lè share, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé eléyìí kúrò, ẹ má bínú sí mi. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé eléyìí kúrò náà, ká tó lọ sórí kejì. Tá bá share àwọn screen yẹn tán, mẹ́ta ni. Tá bá wò kejì tán, à wò kẹta. Tá bá wò kẹta tán, à wá lọ sórí àwọn fọ́nrán tí mo fẹ́ fi hàn wá. Ẹ ní sùúrù fún mi. Ẹ má bínú o. Ẹ jẹ́ kí n ṣe kó náà bold. Ká lè rí kà. Okay. Like it's bold enough. So let me scroll through it. Kawaka. All right. This one came from Religion Today Summaries, August 20, 2004, which was, I think, a Friday. Now, ẹ jẹ́ kí n títí Ìlọrin yẹn ni mo fẹ́ kà, because ṣẹ́rí ohun tí mo sọ kò ṣe Ìlọrin nìkan ló ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ní Kano, yes, but títí Ìlọrin yẹn gangan specifically ni mo ní interest lé lórí, nítorí ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ló jẹ́ kí n ní interest lé lórí. Nítorí pé ẹ̀yin àgbà Yorùbá ní ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́, àwọn nìkan kọ́ mọ́, gbogbo ara, gbogbo ẹnu, gbogbo nǹkan tó bá wà lákò kalẹ̀ dé, nítorí pé àwọn lè má lè mú so, àwọn lè má kápá ẹ̀. This one says, Muslim fundamentalists in the city of Ilorin, in the central state of Kwara, Nigeria, are threatening to break up a Christian evangelistic crusade planned by well-known German preacher, the Reverend Reinhard Bonke. On August 14, protesters took to the streets of the city
vowing to never allow the crusade to be held. Riot police fired tear gas canisters to disperse a crowd of Muslim demonstrators opposed to the campaign, slated for August 18 to 22 at Budo F4, Bonke, visiting the state for the second time in 14 years. Did you hear that? So, which means that was not his first time, right? Ṣẹ́rípó confam nǹkan tí mo sọ. Because gbogbo time tá à ń sọ ìtàn kọ story èmi ò sí Nàìjíríà mọ́. Mo dẹ̀ mọ̀ pé mi ti attend the revival Reinhard Bonke tèmi tó kúrò ní Nàìjíríà. Ní Ìlọrin dẹ̀ ni mo ti attend ẹ̀. Now, paid a courtesy call when he arrived to Kwara, Governor Dr. Bukola Saraki, a Muslim. I want to say to everyone that we are people of peace. We preach about the love of God. We are against religious strife and animosity. Bonke told journalists after the visit, law enforcement authorities have deployed security teams to the crusade grounds. Anybody who is interested in attending the crusade is free to go. We have provided enough security. Marcus Gideon of the Kwara State Police Command told Emma Bino Ejekin Ray says, okay. Told Compass. Okay. That is the end of that one. Ibẹ̀yẹn nìyẹn máa end sí. So, eléyìí ń ṣàpẹẹrẹ pé gbàrà tí Reinhard Bonke tó dé, wọ́n ti mọ̀ wípé àwọn kan ń pariwo wọ́n dẹ̀ halẹ̀ pé wọ́n ní jẹ́ kí wọ́n ṣe. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa love, ẹ máa like, wọ́n ti fẹ́ máa flag the show yìí. Yes, I just felt it now. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa flag the show yìí. So ẹ jọ̀ọ́ ẹ má hesitate láti máa love àti láti máa like. Ẹ hàn pé mi ò ń béèrè irú ẹ̀ lọ́wọ́ yín, but I just noticed now bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ó fẹ́ máa hang. So, and that tells me somebody is trying to flag the show or do something about it. Mo mọ̀ pé Elédùmarè ò ní fún wọn ní títa lẹ́ẹ̀ṣẹ̀ nítorí pé mi ò ti torí tiwọn wáyé àti ti torí tiwọn rán mi wá sáyé. Báwọn bá jẹ́ àáfàá tán bá ń wàásù ìyìn rere Allah, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe rán mi, Elédùmarè náà rán mi wá sáyé láti wá máa wàásù ìyìn rere ìjọmọlúàbí, ìfi ìjọmọnìyàn ṣe la ṣe fi rán mi náà, òwò ìjówó lọ́rùn, òwò ìfúnwò lọ́rùn. So mo ní right láti ṣe ohun tí mò ń ṣe. Mi ò débi tí wọ́n ti ń ṣe tiwọn pé wọ́n má ṣe tiwọn. Mi ò dẹ̀ bá wọn jà rí. Mi ò tako ẹ̀sìn anybody rí. So anybody ò ní any right láti wá máa flag show mi. Ibi tó ti ń ṣe show wọn mi ò débẹ̀ rí kí n lọ flag ẹ̀. So ẹ jọ̀ọ́ ẹ má fún wọn láàyè láti flag show yìí. Now, the last one. Àwọn oríṣiríṣi article lẹ lè rí online. Tẹ́ bá fẹ́ Google ẹ̀, just use the word Evangelist Reinhard Bonke rejected in Ilorin. Okay? Evangelist Reinhard Bonke rejected in Ilorin, Kwara State, Nigeria. Ẹ Google ẹ̀, ifá Google ni mí, mo ń sọ fún yín. Google ó gbé jáde fún yín. Bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ rí oríṣiríṣi article so that kó má jẹ́ ẹnu bá mẹ́ta tí mo kà fún yín. Ṣé mọ̀ pé there might be another side to the story. Tèmi hide from you àbí tí mi sọ fún yín. So tẹ́yìn fúnra yín bá Google ẹ̀, you will be able to have a full analysis and detailed information about what actually took place. So you will know ibi tí mo ti parọ́, tí mo ti fẹjọ́ ṣègbè lẹ́yìn anybody, ó máa tètè yé gbogbo yín. So ẹ̀yin fúnra yín, ẹ gather information tí yín, ẹ process ẹ, ẹ dẹ̀ digest ẹ. Kò ní jẹ́ ẹnu nǹkan tèmi ń sọ ń bí nìkan. Ṣùgbọ́n ẹ jẹ́ àtẹ̀síwájú. Local police and state security officers prevented a religious clash between Christian and Muslim youth following the abrupt termination of a Christian evangelistic event. Now, on Friday, August 20th, that will be year 2004, a religious clash between Christian and Muslim youth
was affected on the streets of the Nigerian city of Ilorin by the combined efforts of the police and state security services. Local sources say the authorities were able to keep this disagreement over the abrupt termination of a 5-day evangelistic event from becoming a clash that could have led to loss of lives and property. A crowd of disgruntled Christian youth marched to the government house in protest of the comment bàbá mi tó wà lójú ìran yẹn mo máa gbé kúrò náà. Protest of the decision made by the state government to limit evangelist Reinhard Bonnke's 5-day evangelistic crusade to 2 days. The man actually requested for 5 days. It was granted. And it was honored, right? But at the end of the day, because some undesirable element, that's what I would call them, some undesirable element decided that no, we are not going to allow him 5 days because we can do that and nothing will happen. And then the government had to, listen to those disgruntled and undesirable elements and say, yes, Mr. Man, you have to pack your stuff and leave. Because these people said, no, you cannot have the 5 days. Now, let me go ahead. A crowd of disgruntled Christian youth marched to the government house in protest of the decision made by the state government to limit evangelist Reinhard Bonnke's 5-day evangelistic crusade to 2 days, namely Wednesday and Thursday, after receiving threats of sectarian violence from irate Muslim youths. Please mark those words, irate Muslim youths. Nowhere did this say irate youths. Nowhere did this say irate Ìṣẹ̀ṣe youths. It says irate Muslim youth. Let's call a spade a spade. All of you need to stop saying, àwọn ẹlẹ́sìn, àwọn oníṣẹ̀ṣe, àwọn Mùsùlùmí, àwọn. No, you know who is violent and you know who is causing the trouble. So let's say it the way it is. Maybe by that time they will understand that they are doing something wrong. But when you model everything together and you bring everybody together, you are giving them a chance to act as if they are not the aggressor. We know who is aggressive. We know who is aggressive. We know who has always been the aggressor. So let's stop mincing words. Call a spade a spade. Ẹni tó bá máa sunkún ẹjọ́ sunkún, ẹni tí ò bá ní kíyín mọ́ ẹ má jẹ́ ó kíyín mọ́, ẹni tí ò bá ní bá yín sọ̀rọ̀ ẹ mọ́ tí ò lè gbọ́ òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ kó òótọ́ ọ̀rọ̀ kó korò lára ẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ hug transformer sẹ̀, ẹ jẹ́ kó lọ hug transformer. But truth be told, we need to tell ourselves the truth. If we really want a peaceful and egalitarian society amongst us in Yoruba land, before they turn it to Kano, before they turn it to Sokoto, before they turn it to Zamfara, this is the time now. Before they tell you that all of you have to accept Sharia law, this is the time you speak up. This is the time. This is not about Ìṣẹ̀ṣe. They've been trying you for some time and you've been quiet and they are getting away with it. And gradually, gẹ̀rẹ́gẹ̀rẹ́ báwọn bàbá wa ṣe sọ, igi mú ẹlẹ́dẹ̀ wọn ń wọ gbà bọ̀. Because they are already telling you, we have this, we got it. And if care is not taken, I promise you, it's not going to affect me or affect me in any way. Or they disturb me. But truth be told, àwọn èèyàn pọ̀ tí ó jẹ́ pé tó bá affect wọn, mo máa ké ìrora tí ìrora yẹn bá kàn wọ́n. Ọlọ́run wá ní jẹ́ kí ìrora kó ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n ké ìrora. Gbogbo ẹni tó bá ń robi, tó ń gbèrò bi, tó ń hùwà bi, àwọn náà máa forí wọn gbé gbogbo ẹrù burúkú wọn tí wọ́n ń dì. Ìbá ṣàfáà ni, ìbá ṣe babaláwo, ìbá ṣe wòlíì, àwọn náà wọ́n fẹ́ orí ara wọn ni wọ́n fi gbé ẹrù ara wọn. Iṣẹ́ àwa ọmọ Yorùbá ni wọ́n mọ̀ fi ṣe experiment burúkú tí wọ́n fẹ́ ṣe. Iṣẹ́ àwa. Àmọ́ kójú má rí ibi, gbogbo ara lògùn ẹ̀. Iṣẹ́ gbogbo wa ni.
Some people might be thinking, Yoruba nation la wa nfe. Yes, you want Yoruba nation. And I can tell you authoritatively, part of this is because they also don't want you to have that Yoruba nation. And they believe they have to do certain things to destabilize us. They've tried so many things, they failed. Now, this is their last battle they are fighting right now. The loudest people among them, even from their name, you can tell pé wọ́n ń ṣèran Yorùbá, ọmọ ìran kí ìran tán fẹ́ jogún kógún, tán pàtàn kìtàn ló pọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo lè fi sọ. Mo sọ fún yín jèlò, mo ní ìyá ọlọ́sùn tí wọ́n mú tí wọ́n sáré lọ tì mọ́lé, it's not because of religion. And kì í ṣe pé bẹ́jọ́ ṣe rí ni wọ́n ṣe dájọ́ wọ́n ṣe lọ tì ìyá ọlọ́sùn mọ́lé. Àwọn fúnra wọn sì wọ́n ti ń shoot ara wọn, they are shooting themselves in the foot. Yes, because òótọ́ ti ń fojú hàn pé kì í ṣe pé ẹjọ́ ni wọ́n gbé lọ ilé ẹjọ́ ni wọ́n wá sáré wo ẹjọ́ yẹn pé ìyá ọlọ́sùn jẹ̀bi náà sáré tì mọ́lé. No, wọ́n ń lo agbára, wọ́n ń lo àwọn èèyàn tán mọ̀ àti gbogbo nǹkan tán lè ṣe láti proof point báwọn wà superior náà ṣe ṣèyá yẹn bí wọ́n ṣe ṣe. And it's just few people, certain people tẹ́tí mọ orúkọ wọn, bẹ́ẹ̀ ni tẹ́tí mọ̀ wọ́n, tẹ́tí mọ iṣẹ́ ọwọ́ wọn, iṣẹ́ rándanràndan ọwọ́ wọn. Ẹ bá lọ wò ó látijọ́ tán ti ń da orí íńtánẹ́ẹ̀tì rú, tán ń jà, tán ń tira wọn mọ́lé láàrin ara wọn nínú ẹ̀sìn tán náà wọ́n ń jà fún yẹn náà ni o, tán ń tira wọn mọ́lé. The same group of people, the same set of people, àwọn náà náà wà behind all this. The same set of people, they are the ones behind all this. Ẹ̀yá mi mọ́mọ́ elépo, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Ìyáàfin Fọláṣadé Àjàgbé, ẹ káàbọ̀. Alàgbà Adékúnlé Ramon, mo kí yín káàbọ̀, ẹ ṣé gan ni. Bàbá mi Rótìmí Ọ̀ṣọ́náyé, bàbá mi Olúwọlé Bákàrè, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Veronica Folúkẹ́ Ògúnmọ́lá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Waris Jinadu, ẹ káàbọ̀. Alàgbà Adéwálé Ọ̀rẹ́kọ̀yà, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Màámi Esther Adétóhùn Ewétúgà JP, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Now, authorities stopped the crowd as they made their way past the residence of the governor's father. Ẹ̀yin tẹ́ bá mọ Ìlọrin dáadáa, tí wọ́n bá ń lọ sí government house, so ó dàbí pé wọ́n mọ̀ọ́mọ̀ lọ gba ọ̀nà ilé bàbá Sàràkí. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ lọ gbabẹ̀ because ẹ lè gba abẹ̀ kọjá kẹ́ fún wa gbabẹ̀ lọ sí government house. But wọ́n lè boycott ibẹ̀ yẹn kan gba títì straight kan lọ gbọ̀nà kí náà ń pè ibẹ̀ yẹn challenge kan wá gbà lọ sókè bẹ́ẹ̀ yẹn kan máa gbà lọ government house. But wọ́n mọ̀ọ́mọ̀ lọ gbọ̀nà ẹ̀yìn yẹn gbabilé bàbá yẹn. Wọ́n mọ̀ pé gbogbo àwọn tó ń da Kwara rú ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá yẹn ń gbà yẹn, àwọn náà nìyẹn kan kóra wọn jọ kan sọ̀lú yẹn di rádaràda tó dà yẹn. Now, authorities stopped the crowd as they made their way past the residence of the governor's father and were later prevailed upon by elders of the Christian Association of Nigeria, CAN. Àwọn yẹn tó jẹ́ pé oníjẹkújẹ ló pọ̀ láàrin tiwọn náà. Àwọn alátẹnujẹ tó ń tẹnubọlẹ̀ kiri, wọ́n ń ṣa crumbs of bread jẹ káàkiri, wọ́n ń tan àwọn èèyàn, wọ́n náà wọ́n ń ṣe olórí ẹlẹ́sìn, àwọn oníjẹkújẹ gbogbo. The incident was similar to last week's incident when members of the Kwara Muslim youth were stopped by authorities from staging a procession at the government house Saturday, August 14. According to Compass Direct, protesters took to the streets of the city of Ilorin, located in the central state of Kwara, vowing to prevent the crusade that was set to be held at Buduefo. Now, riot police reportedly fired tear gas canisters to disperse a crowd of Muslim demonstrators opposed to the campaign. Their complaint, as presented later by KMY chairman Mohammed Olakade, was alleged preparation by CAN to take the evangelistic crusade to the heart of Ilorin Emirate. Did you hear that? Ṣé gbọ́ mi dáadáa? Allegation wọn ni pé Christian Association of Nigeria
wọ́n ṣe kí ni wọ́n prepare wọ́n fẹ́ gbé crusade yẹn lọ sí àárín gbùngbùn emirate Ìlọrin, considered as a predominant Muslim community. Did you hear that? Does it sound familiar? So jọmọ nǹkan tó ń sọ ń sìn náà àbí kò jọmọ? This happened in 2004. Ṣé rí báyìí pé ká ní nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbọ́n, wọ́n ti dìde, wọ́n ti ṣe the right thing, wọ́n ti sọ̀rọ̀ ńgbà tó yẹ kán sọ̀rọ̀. Wọ́n fi ṣe pé àwọn àtàwọn Christian kan náà ń fà á. Àwọn chọ́ọ̀chì CAC wọ́n fi ṣe pé àwọn Rìdíìmù ló gbé Reinhard Bonnke wá. Àwọn nìkan lọ́mọ yanjú ẹ̀. Àwọn sẹ̀lẹ̀ wọ́n fi ṣe pé àwọn Pentecostal yẹn náà ń bá fà á. Àwọn oníṣẹ̀ṣe wọ́n fi ṣe pé àárín Mùsùlùmí àti Christian ni wọ́n kúkú mọ́ ń yan àwa jẹ ni kò sí nǹkan tó kàn wá. Ká ní pé everybody came out and said the truth and say kíní yóò bójú mu kò dáa o, kò dẹ̀ bófin mu. Òfin ìlú wa ò sọ pé wọn lè lọ ṣe nǹkan tó fẹ́ ṣe níbi tán ti fẹ́ ṣe. Wọ́n ṣàpàyàn. Kì í dẹ̀ ṣe pé wọ́n fẹ́ kógun jàlú. Kì í dẹ̀ ṣe pé wọ́n gbé jàgídíjàgan wá. Ṣebí ẹjọ́ ń gbé ìlú yẹn ni. Wọ́n dẹ̀ fẹ́ ṣe revival. Tẹ́ bá ní Mùsùlùmí ló pọ̀ jù lápá bẹ̀. Gba àwọn kan wà bẹ̀ tán jẹ́ Christian. Ṣé ẹ má bínú o, mo fẹ́ béèrè question kan torí gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ. Bọ̀ kí n tó béèrè question yẹn jẹ́ kí n parí kíka kínní kí n lè kó gbogbo eléyìí kò lójú fọ́nrán kí ẹ lè máa rójú mi. Following the complaints and threats, the State Security Council met and resolved to ask that the open-air crusade be stopped after 2 days to forestall possible breakdown of law and order. Should the Muslim youth hit the streets in anti-Bonnke crusade? To this decision, Kwara State Secretary of CAN, Olusola Ajolore, accused the government of pandering to the whims of Muslim youths. CAN described the crusade cancellation as ill-motivated and preconceived. We believe that the whole development was a conspiracy by the Muslim group to put the Christian community out of activity and make them the underdog in the state, said members of CAN. This is our state, and we will not continue to tolerate any breach in the exercise of our freedom of association, in worshiping in places of our choice and our own properties. Now, CAN believes that the security report, which led to the stoppage of the crusade, was aimed at intimidating the government. Ethno-religious disputes are not something unfamiliar to the West African nation, which is strongly divided between Christian and Islam. In 2002, when the Miss World pageant was scheduled to be held in Nigeria, Islamic groups protested what they considered the immorality of the contest, something Christians did not necessarily disagree with. Nevertheless, as reported by the Voice of the Martyrs, riots ensued in Kaduna, resulting in 200 deaths, the burning of over 100 churches, and the death of at least 2 pastors, as Muslim rioters attacked anyone suspected of being a Christian. At the time, church leaders were warning that some Christians, particularly young men, were becoming tired of turning the other cheek. A few points that can still be seen in Nigeria today. This was in 2004, but I can boldly tell you now, this is still going on today. This never went away. We're still dealing with this situation because it was never addressed. The government have always come around to pacify the same set of people that are causing trouble, rather than let them know. Just like Buhari said, I'm going to read the Riot Act to them. I'm talking about when he decided to send the military to the eastern part of Nigeria.
when he said, I'm going to speak their language. But the government never spoke these people's language ever since they've been doing this. Why? Because they practice the same religion. Because that's the only reason I can come up with. Nothing else. Because we all know what it takes. If they know, tán bá mọ bó ṣe máa lé àwọn èèyàn tí ò ṣẹ̀ tí ò rò, tán máa kógun lọ jà wọ́n lé, tán máa lé wọn kúrò lé tọ̀sán tòru, bọ̀ wọ́n lè gba àwọn èèyàn kan, àwọn undesirable element kan láàyè láti máa dàlúrú, kán dẹ̀ máa pretend bíi pé àwọn ò lágbára, kò sí nǹkan táwọn lè ṣe fún wọn. Wọ́n sọ wọ́n dọmọ lókun, ọmọ nídẹ́, ọmọ nísinsìn kúnnu sìn. Gbogbo nǹkan bá ti béèrè, ó ti di dandan, wọ́n gbọ́dọ̀ rí gbà, wọ́n gbọ́dọ̀ fún wọn. Torí tí wọ́n bá ti fún wọn, wàhálà ó ṣẹlẹ̀. Now, why must it always be pé tẹ́yin bá ń ṣe titi yín? I'm talking to the Muslims now, and not all Muslims. The stupid ones that think they must always have their way. So if you are mad at me, you must be one of those stupid ones I'm talking to, that thinks you must always have your way. Even though when other people are not coming around you or asking for trouble, you always go looking for them, trying to tell them how to live their life, trying to dictate to them what they can do and cannot do. Ẹ̀yin yẹn ni mò ń bá sọ̀rọ̀. Bínú bá fẹ́ bí yín, torí bá fẹ́ fọ́ yín pa lálẹ́, ẹ jẹ́ kó fọ́ yín pa. Bẹ́ẹ̀ni. Now, but kí ló dé tí both state and federal government cannot do anything about it? They always pacify them by asking the other party pé, ẹ̀yin ni kẹ́ ẹ ṣe kí ni, ẹ jẹ́ ká má gba èṣù láàyè. Well, don't let me say èṣù. Ẹ jẹ́ ká má gba Sátánì láàyè. Ẹ jẹ́ ká kórí àbẹ̀lí, ẹ jẹ́ fi wọ́n lẹ̀, kí wàhálà má ṣẹlẹ̀. Àtọdún tẹ́ tí wọ́n sọ pé ẹ jẹ́ kórí àbẹ̀lí, kí wàhálà má ṣẹlẹ̀. Àwọn èèyàn yóò dáwọ́ ẹ̀dó, kàkà kó sàn lára àyà àjẹ́ wọn, kí pele ló ń pele sí, wọ́n fi gbogbo ọmọ bí obìnrin jọ. Ó lẹ ṣe títí gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ẹ gbé ṣàríà lọ, ẹ gbé wọ òkè ọ̀yà lọ́hùn. Bẹ́ẹ̀ ni, òun lẹ ṣe títí. Nígbà tó sì jẹ́ pé Ọbásanjọ́ olórí kúkú wèrè, nígbà tó ṣe pé ara díì tó sàn fún kó tó di ààrẹ ni. Bó ṣe wọlé tán, if I make a mistake, ẹ sọ. Àṣebọ́ Ọbásanjọ́ wọlé tán, bó ṣe wọlé tán náà ni wọ́n ṣe nǹkan tán ṣe. Wọ́n ní ṣàríà làwọn fẹ́ máa practice lókè ọ̀yà. Pé ó dẹ̀ di dandan kó tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí practice ṣàríà. Ọbásanjọ́ ò dẹ̀ rí nǹkan kan ṣe because that was part of the deal he signed to become the president. Right? Because otherwise, why was it under his regime, under his nose, that happened? Ìlú gbogbo wa ni. A ti sọ pé ẹ má fi tipá dà wá pọ̀, ẹ jẹ́ kó ní kálukú dúró ń do ẹ ní rárá. You are forcing us to live together. Bọ́ àwọn èèyàn kan lókè ọ̀yà wa yarí pé níbí àwa ò lófin titi wa o, òfin tó wà nínú ẹ̀sìn báyìí la fẹ́ máa lò. Ẹni tí ò bá dẹ̀ ti fara mọ́, kó ṣe kí ni? Kó má wá sílùú wa. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àmọ́ tó bá ti wá sílùú wa, wàá fara mọ́ òfin yẹn ni. Ẹ dẹ̀ sọ pé Nàìjíríà lófin. Ẹ dẹ̀ sọ pé nǹkan kan ni wá. Right? Ṣé àwa lè ṣe òfin nílẹ̀ Yorùbá pé àwọn baba ńlá baba wa ìṣẹ̀ǹbáyé ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n? Ẹni tí ò bá ti lè máa so owó ẹyọ mọ́rùn káàkiri, ó máa wọ ẹ̀kú eégún tó bá ti ń jáde ńlé pé kó má wá sílẹ̀ wá, ṣé má gbà bẹ́ẹ̀? I'm not saying it makes sense. Just like what they did in the north does not make sense. That's how that does not make sense. So we're not going to have any double standard here tonight. Okay? What is good for the goose is also good for the gander. Òfin tó méégún, òní ò mú ẹlẹ́hàá láṣàlẹ̀ yìí. Bó ṣe rí nìyẹn, mi ò ní ọ̀nà míì tí mo fẹ́ gbà sọ. So ẹni tí inú bá ń bí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó lè po sódà mu láṣàlẹ̀ yìí. I don't care. I care less. Now, ẹ jẹ́ ká wá lọ sí ibi ohun tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa la gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe ní Ìlọrin. Ìyá mi Safety Domain, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni bàbá mi àbí ìyá mi BOS. Thank you so much. Ẹ bá mi like, ẹ love, ẹ share, ẹ jọ̀ọ́. Gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà, ẹ bá mi share síbẹ̀.
mi ò fẹ́ mọ ẹ̀sìn tí wọ́n ń ṣe. Ẹni tó bá jẹ́ èèyàn tó mọ Ọlọ́run lóòótọ́, tó dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà, tó dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní ká wá fi ilé ayé ìka wá fi nira wa lára, kò rán ẹnìkankan wálé ayé láti wá máa dààmú ẹnikẹ́ni. Ẹni tó bá ń dánrú ẹ̀ wò, ìránṣẹ́ Sátánì ni, kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run, kì í ṣe gbogbo Ọlọ́run tó wù kí ẹnìyẹn sọ pé òun ń pè, kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run yẹn, òjíṣẹ́ Sátánì ni. Ẹni tó bá ń filé ayé yìí tó fi ń ní ọmọlàkejì ẹ̀ lára, nítorí pé ipá ò rajà, ipá ò tá, ẹ lè fi tipátipá mú ẹnikẹ́ni láti ṣe ẹ̀sìn kẹ́sìn. Now, mo kí yín káàbọ̀ sórí ètò ìyá mi Àdẹ̀kó Ṣáṣá, ẹ káàbọ̀. Mo kí yín ìyá mi Táíwò Lóyè, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Now, ipá ò rajà, ipá ò tá, ṣùgbọ́n gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ṣẹ́rí ara nǹkan tó tún jẹ́ kí gbogbo wọn máa le, kínú wọn máa dùn ni pé ìgbà tán ti gbé ya olóòṣà yẹn tán ti tì mọ́lé, tí ọ̀pọ̀lọpọ̀ ò ti sọ̀rọ̀, tàti ní ẹ má jà dá sí kó má dà pọ́rọ̀ ẹ̀ máa fẹ̀ lójú lọ. Ó ní mo ṣe máa ń sọ ńgbà mí pé nígbà tó bá yẹ kéèyàn sọ̀rọ̀, téèyàn ò bá sọ̀rọ̀, wàhálà ló sì tún máa dálẹ̀. Ọ̀rọ̀ tó yẹ kó dọra tán lẹ̀ ń kékeré kò ní tán. Ẹ káàbọ̀ bàbá mi Salaudeen Saheed, ẹ ṣé gan ni, ẹ kú fọmọnìyàn ṣe, Elédùmarè á dilé àtọ̀nà yín mú. Now, gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, ọ̀rọ̀ tó yẹ kó tán lẹ̀ ò ní tán, ariwo máa lọ. Àmọ́ nítorí ká má bàa rò pé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, wọ́n fẹ́ dájà ẹ̀sìn lẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ dájà ẹ̀sìn lẹ̀ ń sìn? Ta ló fẹ́ dá wàhálà lẹ̀? Ṣáwọn èèyàn tó dákẹ́ ni? Ṣáwọn oníṣẹ̀ṣe ni? Ẹ má parọ́ fúnra yín o. Because in the first place, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, ta ló lọ bá ta ni níbo? Ta ló ṣàyọjú ràn lọ tó lọ bá ẹlòmíì níbi tó ti ń ṣe ètò ọrọ̀ ayé tiẹ̀ lórí ìlànà àti ọ̀nà tó gbàgbọ́ sí? Ta ló lọ? Àwọn ni. Ṣùgbọ́n nítorí pé àwọn tí wọ́n lọ bá fojú wò pé Yorùbá ni gbogbo wa, ọmọ ìyá ọmọ bàbá ni wá, à nílò láti jà. This same ọlọ́pàá nílọrin, mò ń bọ̀ lórí wọn now. Àwọn náà ni wọ́n wá ní wọ́n pè wọ́n. Tọ́lọ́pàá bá fẹ́ ṣe dáńgbà yẹn tán mọ̀ pófin wà, ó yẹ kán fọwọ́ òfin gbé ẹni tó lọ bá àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn wọn níbi tán ti ń ṣẹ̀sìn jẹ́jẹ́ láì wá jà. Even táwọn yẹn ò bá request pé kán arrest ẹ̀, under the law they are supposed to arrest that man and question him because ó lọbẹ̀. Man tó kọ́kọ́ lọbẹ̀ tó rìkọ́ọ̀dù wọn yẹn ni mò ń sọ o, àmọ́ orúkọ ẹ̀ bọ̀, tó kọ́kọ́ lọ tó dá wàhálà ilẹ̀ gangan olórí burúkú yẹn. Ó yẹ kán mú, ó yẹ kán wá kànkán mú, kán wá bí pé lábẹ́ òfin ẹ̀tọ́ wo ló ní láti ṣe tó ṣe ẹ̀, torí gbogbo alágbọ́ tó lóun ó lẹ̀ wọ́n lókùúta, ó dẹ̀ bẹ̀rẹ̀ ó ń mú òkúta, ó ń ju òkúta sí wọn. So right wo ló ní lábẹ́ òfin láti lọbẹ̀ lọ máa sọ àwọn yẹn lókùúta? Kódà kán máa ṣe nǹkan tó lòdì sófin gan, kò ní right láti sọ wọ́n lókùúta. Talkless, wọ́n ṣe nǹkan kan tó lòdì sófin, wọ́n ń ṣe ẹ̀sìn tiwọn bọ́n ṣe nígbàgbọ́ nínú ẹ̀. Wọ́n ń wá ojútùú sí ọ̀rọ̀ ayé wọn bọ́n ṣe nígbàgbọ́ nínú ẹ̀. Ṣó borí èèyàn lọ́wọ́ wọn ni? Àbó bá ẹ̀jẹ̀ èèyàn nínú gbá lọ́wọ́ wọn tó fi lọ síbẹ̀, tó fi lọ tako wọn, tó fi dá wàhálà lẹ̀. Wàhálà tí arákùnrin yẹn wá dálẹ̀ látọjọ́ yẹn lẹ́rí tó sì ń jà ńlẹ̀ tí ò tán yẹn. Nítorí pé ìgbà tó yẹ kí àwọn tí wọ́n pera wọn lágbàlagbà nú ẹ̀sìn gan, tó yẹ kán paná ọ̀rọ̀ yẹn, tó yẹ kán pe ẹni yẹn, kán bá wí, kán sọ pé ó lẹ́tọ̀ọ́ àti ṣe ohun tó ṣe yẹn, kán paná ọ̀rọ̀ yẹn, kán sọ̀rọ̀ yẹn nítùbínùbí tó jẹ́ pé tán bá sọ̀rọ̀ tútù fáwọn yẹn gan, wọ́n á jọ lágbọ̀ọ́yé láàrin ara wọn. Irọ́, wọn ṣe bẹ́ẹ̀, wọ́n fi wọ́n lẹ̀. Ó ní ẹni tí ó pera ẹ̀ ní àáfàá òkúta gidi náà lòun náà gbabẹ̀ lọ. Ìgbà tí ẹ náà débẹ̀, gbogbo alágbọ́ gbólóhùn tó sọ lẹ́nu, ó lóun máa ró omi. Ìjọ tó kọ́kọ́ lọ, Elédùmarè kọ́kọ́ pàrokò sí pẹ̀lú òjò, nítorí pé ohun tó gbójúlé pé òun fẹ́ lọ ṣe, ìgbà tí ó fi débẹ̀ òjò ń rọ̀, ó fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ confess. Ó lójò ń rọ̀, ó ní ohun tóun fẹ́ lò, òun ò lè gbé jáde. Ó lè mọ parọ́ pé àwọn lè gbé Kùránì sínú odò, irọ́ ló ń pa. Ohun tó mú dání tó fẹ́ lò nínú odò yẹn, bóyá omi ò gbọdọ̀ kàn kó tó fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó lóun ó padà wá, which ó padà lọ. Ṣẹ́hun pé wàhálà yẹn ló lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ títí tó fi di pé ìyá tó sọ̀rọ̀ pé òun mọ àwọn ọmọ ra kò yẹ kó rí bẹ́ẹ̀. Náà àárín yẹn èmi ò sí ńbẹ̀, kò yé mi. Ṣùgbọ́n nǹkan kan tó dé mi lójú ni pé bógun ẹni bá dáni lójú a máa fi ń gbárí. Ìbéèrè kan nìyá yẹn béèrè, ó ní ẹ mú Kùránì tẹ nígbàgbọ́ nú ẹ̀, ẹ fi búra
lélẹ̀ táwọn olè onírọ́ kan tá a mọ̀ wọ́n àwọn jìbìtì orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń jáde tán ní mùsùlùmí èyí fi kùránì búra gbogbo ẹnu ni mo fi sọ ó lè ní yín sà ẹ̀yin gangan tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn àìmọye ìgbà tí mo ti rí yín online tẹ́ ẹ fi kùránì búra tẹ́ bá ń sọ̀rọ̀ lọ tó bá ka yín lára ẹ máa mú kùránì ẹ máa ní kùránì ní mo fọgọ́ta àlùkùránì mo fi búra ó lè ní yín sà irọ́lẹ̀ ń pa àṣírí yín ló dẹ̀ tún tú yìí pé ọwọ́ agbára àtèèyàn mímọ́ àtowó òun lẹ fi lọ tìyá yẹn mọ́lé ìṣe lórí òótọ́ ìṣe lórí òfin àmọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹjọ́gun ń mí wọn ò fẹ́ káruwó pọ̀ wọ́n ń sá sẹ́yìn òun ló jẹ́ kẹ́ ẹ ṣe tìyá yẹn tẹ́ ẹ ṣe pé tìyá yẹn tẹ́ ẹ wá ṣe tẹ́ ẹ ṣe gbé òun ló jẹ́ kágbára máa gùn yín tẹ́ rò pé you can continue doing that ṣùgbọ́n láì dé ìnà pẹnu mi ò mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín bóyá ẹmẹ tí wọ́n mọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n agbẹjọ́rò ni wọ́n ògbónágbòǹgbò tó dáńtọ́ lẹ́nu bí ìgbín ni bàbá wa yìí ọmọ Edo Delta ni wọ́n his name is Malcolm Omirhobo bẹ́ẹ̀ ni àwọn lè rí inú fọ́nrán kan lọ́jọ́ kìíní àná tó ń lọ káàkiri àwọn èèyàn yìí àwọn alákatakítí àwọn onírandanrandan àwọn wèrè yìí tí wọ́n ń ṣe mùsùlùmí gidi àwọn náà dá wàhálà lẹ̀ lọ́dún tó kọjá wọ́n wá ní wọ́n gbé ẹjọ́ arúmọjẹ kan lọ sí ilé ẹjọ́ tó ga jù ìpínlẹ̀ ẹjọ́ tí wàá fọwọ́ sí pé àwọn ọmọ lè máa wọ ìjáàbù wọ́n lè máa da nǹkan bojú bó ṣe wò wọ́n nínú ilé ẹ̀kọ́ bàbá wa agbẹjọ́rò yìí àwọn wá ní rárá o lábẹ́ òfin kò bójú mu kò yẹ kó rí bẹ́ẹ̀ in order to prove his point gẹ́gẹ́ bí agbẹjọ́rò gbogbo wa náà la mọ̀ pé agbẹjọ́rò ní code àti mode of dressing àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n wá mọ̀ wọ́n múra lọ sílé ẹjọ́ bó ṣe wu àwọn náà gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí olókun nígbà náà lọ́hùn ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rìn-ín ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ló wà ní ohun tó ń ṣe ẹ jẹ́ á wo fọ́nrán yẹn. Hold on, what now? Hold on, so what? So, what's the problem? You don't know me. I'm a lawyer now. Who told you I cannot appear? Who told you? Wait and see. Who told you I cannot appear? Wait and see. Who told you I cannot appear before the court? The Supreme Court said that. The Supreme Court not said so. The Supreme Court said so. Yes, that's who I got for that man. You have to wait my way, brother. Sorry, sir. Morning. Yeah. This is Chief Malcolm Omirhobo in the Supreme Court of Nigeria. This is how he appeared in the court. And he had a nice appearance without let or hindrance. This is pursuant to the newest
Supreme Court judgment that lawyers can now appear on their traditional attire. And today, Chief decided to practicalize it. Congratulations, Chief. Yeah, thank you. Congratulations. Chief Malcolm Omirhobo, that's his name. He's a human rights activist and a notable lawyer. Chief Malcolm Omirhobo, that's his name. That's the man you just saw his video. And that video is from last year when the same set of people, the same group of people, when they decided to cause chaos. It also started in Ilorin, yes. It started in Oyun. I think, is it Baptist? Oyun Baptist High School. OBHS. I know that school quite all right. Oyun Baptist High School. When they decided that, no, I want gbọ́dọ̀ máa wọ hijab lọ́bẹ̀. Now, like I told you earlier, I'm not here for a religious purpose. Ẹ má bínú o, mo ń ka nǹkan tí àwọn bàbá wa tí wọ́n kọ ni o. Now, same thing last year, Oyun Baptist High School. I know the school quite all right. Ó wà lẹ́gbẹ̀ẹ́ títì, kẹ́ tó máa wọ Ọ̀fà lọ, tẹ́ bá ń bọ̀ láti Ìlọrin, tẹ́ bá gba Àjàṣẹ́ wọlé. Now, wọ́n fa wàhálà yẹn, wọ́n ní dandan àwọn ọmọ àwọn máa dé hijab lọ sínú school yẹn. Now, there is nothing wrong kí àtọmọ Christian àtọmọ Mùsùlùmí kan máa lọ sí school. But ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn òye adìyẹ. Pàápàá jùlọ téèyàn bá ń ja ìjà tí ò lẹ́tọ̀ọ́ sí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìjà tí ò lẹ́tọ̀ọ́. Now, that was supposed to be a school, a citadel of learning. And the main focus should have been on learning. Nǹkan tó máa jẹ́ káwọn ọmọ yẹn lè kẹ́kọ̀ọ́, kán mọ ẹ̀kọ́ wọn, ọpọlọ wọn jí pépé. It shouldn't be on any other thing. Now, kì í ṣe pé wọ́n ní nínú school yẹn, táwọn ọmọ yẹn máa practice religion wọn. Kì í ṣe pé wọ́n ní wọ́n fẹ́ lọ kírun, wọ́n wá ní wọn gbọ́dọ̀ kírun nínú bẹ̀. Bẹ̀yìn dé ẹni dandan, àwọn ọmọ yín gbọ́dọ̀ máa wọ ìjáàbù wá síbẹ̀. Ẹni dandan, wọ́n gbọ́dọ̀ máa wọ ìjáàbù wá síbẹ̀. Tí n bá ráyè títí weekend, I'm going to make a video. I'm going to show you something here in America. Gbogbo alamọ̀rú orílẹ̀-èdè tí America jẹ́. Tọ́ bá ní ká sọ, wọ́n láwọn Christian ló ní America. Same thing goes for Britain, right? But ṣé mọ̀ pé àwọn Hindu, wọ́n ní temple káàkiri Atlanta. I will show you some. Tí mi bá lè show yín ní púpọ̀, màá show yín lẹ́yọ kọ̀ọ̀kan. Even níjọ́ tí àwọn èèyàn bá ń lọ sí temple yẹn, wọ́n máa ń dá hold up lẹ̀ lórí highway 85, Riverdale. Hold up máa wà ń bẹ̀. I know of another one ní DeKalb County lọ́hùn. Mo mọ méjì ń bẹ̀. Bẹ́ẹ̀ pé àwọn náà tó bá ń lọ bí temple yẹn, wọ́n máa ń dá hold up lẹ̀. Then there used to be another one náà ní Riverdale náà. Tí ó jẹ́ pé níbẹ̀ yẹn náà, wọ́n máa ń dá hold up lẹ̀. Wọ́n àti torí ẹ̀ sọ pé wọ́n ní ṣẹ̀sìn wọn, wọ́n torí ẹ̀ dá wọn dúró. Because everybody have the freedom of association, freedom of religion. You have the freedom to gather with anybody that you love to gather with, as long as you are not doing anything against the law, and nobody should disturb you. Bẹ́ẹ̀ni, ohun tó fi sọ nìyẹn. Yálà ẹ fẹ́ sọ pé constitution Nigeria ni o, tá bá tú látòkè ìgbà tá bá máa tú débì kan, ibi tó máa padà land sí nìyẹn.
then òfin àgbáyé under fundamental human rights ó sọ pé everybody ní freedom of association. Bí mo ṣe ní freedom láti decide pé APC ni mo fẹ́ ṣe o, PDP ni mo fẹ́ ṣe o, bẹ́ẹ̀ náà ni mo ní freedom láti decide religion tí mo fẹ́ practice without anybody hindering me or holding me to ransom or telling me or threatening me pé tó bá lọ ṣe a máa wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ a máa pa yín a máa bá yín jà. Nobody has the right to do that to anybody. Nobody. Kò sí ẹni tó ní ẹ̀tọ́ yẹn lábẹ́ òfin bó ṣe wù kó mọ̀. Nàìjíríà ni mo ti rí pé certain people máa dìde wọ́n máa halẹ̀ máwọn tó kù. Ìjọba àtàgbófinró wọ́n á dẹ̀ máa ní àwọn ò rí nǹkan táwọn fẹ́ ṣe sí nítorí pé wọ́n fẹ́ play double standard, wọ́n fẹ́ wà bias, wọ́n ò fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wọ́n ò dẹ̀ fẹ́ sòótọ́. Ìjọba lè fi ọwọ́ lélẹ̀ pé tí bá tún gbọ́ há lẹ́nu yín, as in face the aggressor directly and tell them to their face pé a mọ̀ pé ẹ̀yin lè ń dá wàhálà alẹ́ lè fẹ́ da omi àlàáfíà tó wà nílùú rú, and tí anything bá ṣẹlẹ̀ ẹ wá pé àwọn olórí wọn wípé a máa gbé ẹ a máa gbé ẹ a máa gbé ẹ ẹ̀wọ̀n ló máa wà. Yes, tí wọn bá lè bá àwọn ọmọ abẹ́ wọn sọ̀rọ̀, don't put it on the youth pé ẹnu wọn káwọn youth yẹn ni, so the only solution ni pé káwa mú káṣá ní for peace to reign. Why must it always be the people that are on their right that will have to give up their right for peace to reign? Ilorin ni mo dàgbà sí, mo gbé Unity Road. Ìwọ tó bá mọ Ilorin dáadáa tó bá mọ Unity Road, strategic location nílé tiwa wà. Tó bá di ọjọ́ tí wọ́n ń lọ sí yídì lọ kírun, gbogbo títì tó gba wájú lé wa kọjá wọ́n máa tẹ́ni síbẹ̀, because tó bá ti pèrun ibi tírun bá ti bá àwọn èèyàn wọ́n máa tẹ́ni wọ́n máa kírun. So gbogbo títì tó wà Unity yẹn wọ́n máa di, to the extent títì ò lè gbà wọ́n á spread, wọ́n á wá síwájú ilé wa, gbogbo ilẹ̀ tó wà wájú ilé wọ́n á wà ń bẹ̀. Now àwọn èèyàn máa ń pọn omi tí wọ́n á máa tà á, àmọ́ ìyá tó bí àwa wọ́n máa sọ fáwa ó yá ẹ lọ pọn omi sínú bucket ẹ lọ gbé fáwọn tó fẹ́ kírun kán lè ro omi kírun. Àtà o is free of charge. My mom will tell me that. My mom is a Christian until her death. She has never been a Muslim in her life. But gbogbo àwọn Muslim tó wà ní surrounding wa, ìgbà tí màmí kú gbogbo wọn náà péjú pésẹ̀ síbẹ̀, àjọsìnkú ìyá mi, because irú èèyàn tí ìyá mi jẹ́ sí wọn nìyẹn. They didn't see her as a Muslim, and my mom didn't see them as a Muslim. Okay? Irú relationship tán fi kọ́ àwa dàgbà tí ìyá mi náà ní sí àwọn tó wà ń sàkání ẹ̀ nìyẹn. Tí wọ́n bá lọ Yiddish, yes, even màmá mi a máa gbé ẹni fún wa pé mi ò mọ̀ bóyá lè fẹ́ ní kírun torí wọ́n lè máa rò pé bóyá ó dọ̀tí. Wọ́n á gbé fún wa, wọ́n á ní tó bá lẹ́ni tó fẹ́ lò ká gbé fún wọn. Á gbé dání, á pọn mi sí bucket, á kó gbogbo ẹ̀ lọ síta ń bẹ̀. Àwọn èèyàn á dẹ̀ wá bẹ̀ wọ́n á bù, wọ́n á rò pá ń tà ni wọ́n á máa náwó sí wa. Ìyá ọ̀hún dẹ̀ bí ẹ dá, wọ́n mi ti sọ fún ẹ ò gbọ́dọ̀ tà ò gbọ́dọ̀ tà. It's free. That's the kind of law, because ẹ̀sìn tiẹ̀ kọ́ ló máa gbà mí là, ẹ̀sìn tèmi kọ́ ló máa gbà ẹ́ là. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé they came from Muslim family. Mo ń lọlé wọn, mo ń jẹun. Wọ́n ń wálé mi, wọ́n ń jẹun. Àbí? Ẹ̀rù ò bà mí pé wọ́n máa ṣe nǹkan kan sí mi àbọ̀ máa fi nǹkan ṣe mí. Ẹ̀rù ò bà wọn náà pé táwọn bá wálé mi, wọ́n máa ṣe nǹkan sáwọn àbọ̀ máa fi nǹkan ṣe àwọn. We love each other and we understood each other. Those were the good old days. Pẹ̀lú gbogbo wàhálà tó máa ń ṣẹlẹ̀ yẹn, báwọn wèrè kan ṣe máa ń kóra wọn wá, tí wọ́n máa da apá ọ̀dọ̀ tiwa rú, tí wọ́n náwọn ń jàjà ẹ̀sìn. Àwa tá a jọ ń gbàdúgbò yẹn tá a jẹ́ Mùsùlùmí àti Christian. Àtẹni tó jó oníṣẹ̀ṣe tó wà ń bẹ̀, àbára wa jà o. Ifo ó lè jára àwọn tó jẹ́ Mùsùlùmí yẹn gan, tán lọ sí Jumat Mosque, tán ti gbọ́ pé wọ́n náà ń bọ̀ wá da ìgboro rú. Àwọn gan ló ti máa tètè sọ fún wa pé ẹ wọlé ẹ má jáde o. Àwọn kan ti ní wọ́n ń bọ̀ wá ṣe bàbá o. Yes, they love us that much. So that tells me pé it is not the religion, it is certain people, certain elements, the undesirable elements amongst them that are causing this trouble.
wọ́n dẹ̀ láwọn bàbá àsàlẹ̀. Àwọn ará òkè ọya kan àti àwọn ará Arab kan ló ń rán àwọn wèrè olórí burúkú wọ̀nyí níṣẹ́ wípé kán máa wá da ìlú wa rú fún wa kó má sálàáfíà bẹ́ẹ̀. Iṣẹ́kíṣẹ́ tán dẹ̀ rán wọn yẹn ibẹ̀ làwọn ti ń jẹ náà ti ń mu. As we are talking now with everything going on now, some of them are cashing in. Bẹ́ẹ̀ni, àwọn ń gba owó ni pé ṣé ti rí nǹkan tá à ń ṣe, ṣé ti ń gbọ́ nínú ìròyìn, ṣé ti gbọ́ láti sọ pé wọ́n ní ṣe kinní ní Ìlọrin, yes, àwọn á máa cash out. Ìwọ tó bá jẹ́ ọ̀dọ́ tó wà ń ta ń bẹ̀ yẹn tán fẹ́ máa forí ẹ̀ fàgbọ̀n, ìwọ ni mo fẹ́ jẹ́ kó wise up, kó wake up, kó jẹ́ kó rí ẹ pé okay, why do I have to go and attack this person? What do I stand to gain at the end of the day? Tó bá dọjọ́ ìdájọ́, tó bá déwájú ẹlẹ́dàá ẹ̀ tó ṣẹ̀dá ẹ̀, ẹjọ́ kí ló máa rò? Ó máa ní ó lọ dí ọmọlàkejì ẹ lọ́wọ́ níbi tó ti fẹ́ ṣe ẹ̀sìn lórí ohun tó nígbàgbọ́ lórí ẹ̀ tí ò dí ẹ lọ́wọ́. Whatever gives anybody the right pé ẹ ń lọ sí yídì, ẹ fẹ́ lọ kírun, yídì ò wá gbà yín mọ́, àbí wọ́n pèrun anywhere tó ti wá bá yín, ẹ wá tẹ́ní síbẹ̀, ẹ kírun, àwọn èèyàn stop mọ́tò wọn kọjá mọ́, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, wọ́n gbómi wá fún yín, wọ́n ṣe àyẹ́sí yín, wọ́n kẹ́ yín, wọ́n pọ́n yín lé. Òun ló fún ẹlòmíràn ní right pé ibi tán bá ti fẹ́ lọ ṣe ẹ̀sìn wọn, ẹ ní láti fààyè gbà wọ́n. Ẹ ní láti fààyè gbà wọ́n nítorí pé ohun tán fẹ́ lọ ṣe, wọn lépa ẹ̀mí yín, wọn wá sínú ilé yín páwọn fẹ́ wá ṣe nínú ilé yín, wọn wá síbi mọ́sálásí wípé mọ́sálásí làwọn ti fẹ́ wá ṣe ohun táwọn fẹ́ wá ṣe. No, they didn't come there. They are going their own way. Gẹ́gẹ́ bí gbogbo wọn ṣe gbọ́ nínú fọ́nrán tí màá play. Fọ́nrán yẹn ó ṣeé ṣe kẹ́ ẹ padà má rí àwòrán, ó jẹ́ pé ohùn lẹ máa gbọ́ nítorí pé kí ni, mi ò fẹ́ copyright strike. Màá dẹ̀ fún bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ ńbẹ̀, àwọn méjì náà ń sọ̀rọ̀ ńbẹ̀ tí mo fẹ́ fún ní credit. Bàbá wa Adéifá Ìwàlẹ̀sì, Evangelist Adéifá Ìwàlẹ̀sì, mo fún yín ní credit torí iṣẹ́ ọpọlọ yín ni, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ wà ń bí ọ̀rọ̀ yẹn, àtọ̀dọ̀ yín ni information yẹn ti jáde. Àwa ní láti spread there, so we have to use it. So mi ò ní lo fọ́nrán yín, àmọ́ ohùn yín ó jáde ńbẹ̀. Then my big brother, my other brother, Òkìkíọlá Àrólé Owó, inú tiẹ̀ ti ń bí yẹn báyìí, inú tiẹ̀ ń bí gidigidi. Inú ń bí gidigidi tó ń sọ òkò ọ̀rọ̀, tó ń sọ kùnbákùngbé ọ̀rọ̀, nítorí pé àwọn ọ̀rọ̀ kan wà tí ò ṣe máa gbọ́ létí. Màá fún àwọn náà ní credit torí màá lo fọ́nrán bí táwọn náà ti sọ̀rọ̀. Ẹ̀hún pé àwa ń sìn ọ̀pọ̀lọpọ̀ wa, àwa ò sí ní Nàìjíríà. We source for information and we source for videos, voice notes and stuff online and from various groups níbi tá a bá ti rí. So source wa náà nìyẹn láti mú information wá fáwọn èèyàn. So tẹ́ ẹ bá gbọ́ tí mò ń play fọ́nrán tó lóhùn yín, mo yá lò ní, mo dẹ̀ ti lù yín lọ́gọ̀ ẹnu. So kì í ṣe pé bóyá mo fẹ́ fi baṣẹ́ yín jẹ́. So tó bá bí yín nú, ẹ má bínú. Mi ò ní lo fọ́nrán yín gangan pé bóyá màá gbójú yín síbẹ̀, ṣùgbọ́n ohùn yín ó jáde ńbẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ gbọ́. So kí wá ló mú mi tí mo gbé fọ́nrán olóyè Malcolm Omirhobo wá? Ìdí ni wípé the last information tí mo gbọ́ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin, àwọn ọlọ́pàá pe àwọn oníṣẹ̀ṣe again, wọ́n tún pe àwọn èèyàn tí wọ́n ní àwọn onígbà kí wọ́n ṣe ọdún ṣẹ̀ṣe tán náà fẹ́ ṣe. Jẹun pé ọ̀pọ̀lọpọ̀ ti ń pín fọ́nrán yẹn kiri pé mo ti ẹ̀ gbọ́ tí Àfùlání sọ, ó ní níjọ́ tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ìṣẹ̀ṣe dé yẹn, níbi tí wọ́n ti náà fẹ́ ṣe gangan, ó láwọn fẹ́ lọ ṣe Islamic fiesta. Ṣẹgbọ́n o, Islamic fiesta tó bá jẹ́ pé èèyàn ń pínràn, èèyàn ń wájà náà, àwọn èèyàn náà wọ́n fẹ́ lọ ṣe ìṣẹ̀ṣe, àwọn fẹ́ lọ sí ẹ̀sìn àwọn, ìjọ tán wá mú, ẹ wá níjọ́ yẹn lẹ́yìn mú. Ẹ̀yin ò wá lọ ṣe, kì í ṣe péjọ́ yẹn bọ́ síjọ́ tí ẹ̀ ń sọdún àbí tẹ̀ ń lọ yídì, ibẹ̀ yẹn ò dẹ̀ ń ṣe yídì. Ṣùgbọ́n ẹ̀yin wá láti rí dínkù wọn, you want to go there and do Islamic fiesta. Gbogbo alámọ̀ nǹkan tó ń pè ní fiesta, right? Àwọn èèyàn fẹ́ lọ ṣe nǹkan tó serious sí àwọn, tó ṣe pàtàkì sí wọn.
bọ́n nítorí pé ẹ̀yin ti fìpẹ́ lágbára ẹ mọ̀yàn ẹ lè fọwọ́ lágbá wọn lójú ẹni bí tí wọ́n fẹ́ lọ yẹn gangan níjọ́ yẹn gangan ẹ̀yin náà fẹ́ lọ ṣe Islamic fiesta níbẹ̀ níjọ́ yẹn. Gẹ́gẹ́ bí ohun tí bàbá wa Ìwàlẹ̀sìn tí wọ́n sọ, wọ́n ní lágọ̀ọ́ ọlọ́pàá ńgbà tí ọ̀gá ọlọ́pàá sọ fáwọn pé àwọn ò ní lè ṣe kinní yẹn nítorí kómi àlàáfíà ló má dàrú nítorí pé àwọn Muslim náà fẹ́ ṣe nǹkan níbi odò Iyemọja yẹn the same place níjọ́ yẹn which ọ̀gá ọlọ́pàá tó ń sọ̀rọ̀ yẹn ó ti mọ̀ pé ta ló kọ́kọ́ sọ pé òun fẹ́ ṣe nǹkan ń bẹ̀, ta ló kọ́kọ́ gbààyè, ta ló kọ́kọ́ sọ̀rọ̀, àwọn oníṣẹ̀ṣe ni. Ó dẹ̀ mọ reason tí àwọn ẹni fi fẹ́ tákù wọn tán ní àwọn ń lọ bẹ̀ rather than tell the people pé no ohun tẹ́ ń sọ yẹn àwọn ẹni ló ti kọ́kọ́ sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan ń bẹ̀ and lábẹ́ òfin wọn lẹ́tọ̀ọ́ àti lọ ṣe nǹkan tó fẹ́ ṣe ẹ̀ẹ́dẹ̀ lè lọ disturb wọn ẹ̀yin mú ti yín síbòmíì kẹ́ lọ ṣe ń bòmíì kò sọ bẹ́ẹ̀ ó wá ń sọ fáwọn oníṣẹ̀ṣe pé no kómi àlàáfíà ìlú má bàa dàrú wọn ò ní lè lọ ṣe nǹkan tán náà fẹ́ ṣe ń bẹ̀ yẹn jọ yẹn. Ẹ máa wo gan o inú mi wá dùn pé àwọn oníṣẹ̀ṣe yẹn tún wá jẹ́ onísùúrù àwọn tún wá gbà pé òkè ẹ má wọrí àwọn ò ní ṣe tiwa ń bẹ̀ mọ́ ẹ fún wa ní location míì ká gbé tiwa lọ kán lọ ṣe tiwọn ń bẹ̀ yẹn you see so mo fẹ́ jẹ́ kó yé yín kì í ṣe pé wọ́n ń jàjà ẹbí o despite the fact káwọn èèyàn fẹ́ lọ fínràn wọn fẹ́ lọ wájà wọn bẹ̀ wọ́n tún gbà pé òkè á fi bẹ̀rẹ̀ lẹ̀ fún wọn ẹ fáwọn àǹbòmíì tá a ti lọ ṣe tiwa but these people insisted pé náà kò tiẹ̀ sí nǹkan tó jọ rárá nílọrin ẹ lè ṣe. Now remember what happened with Reinhard Bonnke. What did they say? They said they don't want him anywhere called Emirates. And they are saying the same thing now. Ṣé mo pé láti bí oṣù kan sẹ́yìn ni mo ti ń tẹnu mọ́rọ̀ yẹn pé you guys ẹ̀yin ọmọ Yorùbá listen to what they are saying. Wọ́n ní Emirates ni wọ́n ń pè bí it is called Ilorin Emirates. Emirates wọ́n wá ń dárúkọ fún yín pé local government márààrún bóyá mẹ́rin sì ni tí wọ́n ń pè ní Emirates àwọn ò fẹ́ anybody àbí nǹkan kan ń bẹ̀ kan sọ pé wọ́n ń ṣe anything tó yàtọ̀ sí Islam. You remember a few weeks back mo ní there is no cause for alarm, there is no problem. Bàbá tí ì bá ṣe bàbá burúkú tí ìṣọ̀bàyé jẹ́ èèyàn tí ìṣẹ́ni burúkú tí ń pọnmọ́ reléèwẹ̀ gẹ́gẹ́ bí Kwara State Governor ṣe jẹ́ should now make a choice and decide pé okay everybody ló ní right láti ṣẹ̀sìn ẹ̀ nígbà tó bá wù níbi tó bá wù níwọ̀nba gbà tí ò bá ti pa ọmọlàkejì lára. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ pa ọmọlàkejì lára ìyẹn ni pé bóyá mo wá bẹ́ẹ̀ níbi tó ti ń tajà ẹ mo di ẹ lọ́wọ́ mo wá bẹ́ẹ̀ níbi tó ti ń ṣe ẹ̀sìn ẹ mo di ẹ lọ́wọ́ so àwọn ẹni wọn pa anybody lára pẹ̀lú ohun tán fẹ́ ṣe àti ibi tán fẹ́ lọ. Mo ní tí wọ́n bá wá nílé ṣe bẹ́ẹ̀ then they need to start thinking about moving the state capital from Ilorin to another city in Kwara State. Àwọn ibi tán lè move ẹ lọ ó pọ̀. Níjọ́ kìíní àná tí mo ṣètò yẹn bàbá mi kan wọ́n bá mi takùrọ̀sọ lórí ẹ̀rọ ayélujára wọ́n ní kí dárúkọ ibi tán fẹ́ gbé lọ. Mo lémi ò ní dárúkọ kó má lọ ní political tone nínú kó má dàbí pé wọ́n ránṣẹ́ ni àbí kinní kan no because mo fẹ́ deal pẹ̀lú case yẹn àti situation yẹn with all honesty àti bó ṣe jẹ́ mi dẹ̀ fẹ́ fún anybody ní any opportunity láti bring anything wọnú ẹ̀ láti sọ pé wọ́n rán ni wọ́n fẹ́ kán gbé kinní kúrò ní but now you are pushing it and it seems you are pushing too far. Ọ̀fà wà ń bẹ̀ o wọ́n lè move capital Kwara State lọ síbẹ̀ if need be. Òmàrán wà ń bẹ̀ Òró wà ń bẹ̀ àwọn ìlú mi wà káàkiri bẹ́ẹ̀. I'm just mentioning but a few right now. If I have to mention more I can mention many more tí wọ́n lè move ẹ lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìgbé ayé tó dẹ everybody lọ́rùn tí ò ní síjà pé lórí pé wọ́n ṣẹ̀sìn tó bá jẹ́ àwọn any other ìlú náà máa gbé capital because ẹ lè máa expect kan fi capital state lẹ̀ sí Ìlọrin kẹ́dẹ̀ máa expect pẹ́yìn ẹ máa pàṣẹ pé àwọn èèyàn tí wọ́n ní ẹ̀sìn míì wọ́n lè ṣe ẹ̀sìn wọn
Islam nìkan ni wọ́n ń ṣe ńlọrin kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. You cannot have your cake and eat it. It's not possible. Then you cannot have your cake and eat it. Ìkan lẹ mú nínú méjèèjì. Moreover, under the law, kò tiẹ̀ sí nǹkan tó jọ. Worst case scenario ni ẹ ká ní pé ìjọba ìpínlẹ̀ Kwara bọ́n bá fẹ́ ṣe ohun tó dáa. Tàgbà pápá wọn ò ka yín, wọn ò mọ ọgbọ́n tó fẹ́ dá sí mọ́. That's another thing that could be done. Pé okay, tẹ bá lẹ́ẹ̀ ní jẹ́ káwọn èèyàn máa ṣẹ̀sìn wọn pé mọ̀ jà, àbẹ́ mọ̀ fa wàhálà. Àbí ẹ lọ máa àtáàkì wọn, àbẹ́ ẹ lọ máa gbógun ti àwọn èèyàn lẹ́yìn, ẹ lọ máa pa àwọn èèyàn lé. Bàbá ṣe ń mú yín, tó fi ń mú yín, tó ń tì yín mọ́lé. At the same time, a máa move capital state kúrò ní ìlú yín, tẹ bá sọ pé gbogbo èèyàn ò lè wá gbé ìlú yín. Ìwọ fún nìtẹ́lọ́rùn, because whatever you are claiming, àbí tẹ rò pé ẹ jẹ gàba lé ní Ìlọrin, it belongs to all of us. It belongs to the government. It's not yours. So tó máa wá gbé sílùú yín, nǹkan yẹn ló jẹ́ nǹkan àǹfààní fún gbogbo èèyàn tó jẹ́ ọmọ Kwara. That is why tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wá sí Ìlọrin. Not because Ilorin is Ilorin, but because the state resources are all located in your city as the capital of the state. That's why a lot of people are coming there. It's not because of you or because of your religion. It's because the state resources, owó gbogbo wa, tó belong sí gbogbo wa, ìlú yín ni ìjọba ń ná èyí tó ṣe jù ń bẹ̀. Iṣẹ́ tó pọ̀, ọ̀dọ̀ yín ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sí. Ibi tí nǹkan ọrọ̀ ajé àti tí nǹkan tó máa mú ìgbé ayé dẹrùn fún àwọn èèyàn bá dẹ̀ pọ̀ sí, ibẹ̀ làwọn èèyàn máa lọ. Tẹ́ bá wá ní nígbà àwọn èèyàn láàyè kán gbé ìgbé ayé tó rọrùn, then kíjọba máa kó gbogbo owó gbogbo ìlú kán máa wá ná sí ọ̀dọ̀ yín mọ́. Kán move capital yẹn lọ sáwọn ìlú tó ṣe tán àti accommodate and welcome everybody without prejudice. Because what you are doing now is prejudice. You are discriminating against certain people because of their religion. That's what you are doing, and it is not right. Both under the law, and if you want to talk about humanity, what you are doing is not right. I'm even surprised. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí mo mọ̀ pọ́n kàwé torí wọ́n pé dáadáa, tọ́ndẹ̀ lè sòótọ́, mi ò tí gbọ́ anything lẹ́nu wọn, wọ́n sọ̀rọ̀, wọ́n dákẹ́, and I'm wondering why. Why are they quiet? Why don't they want to say anything? Because they are afraid you are going to attack them. They are afraid because you are going to attack them. They don't want to say anything. But truth be told, that is the way it is. Now, ẹ já padà sórí fọ́nrán yìí. Ẹ má bínú, àkókò tí ń lọ. Ẹ já padà sórí fọ́nrán yìí náà. So tó bá ti ṣe díẹ̀, mo lè gbé fọ́nrán yìí kúrò lójú ìran. Ẹ má rí bẹ̀ṣẹ̀ ń rí tẹ́lẹ̀. Ẹni tí ẹ̀ ń wò, máa yẹn lọ́ọ̀yà Omirhobo, òun lè rí tí wọ́n ń lọ yẹn. Àwọn ni wọ́n tọ́jú àwọn oníṣẹ̀ṣe nílùú Ìlọrin lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Ìgbà tí wọ́n pè wọ́n gẹ́gẹ́ bí bàbá Adéfá Ìwàlẹ̀sìn tí wọ́n ṣe sọ, wọ́n ní wọ́n sọ pé. A dúpẹ́ fún Olódùmarè, ọba lánàá ọba lónìí, ọba títí ọjọ́ ayé àìnípẹ̀kun, tó tún fún wa ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti fún gbogbo ayé ní tí ń jẹ́ àbájáde lórí ọdún tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀. So ẹ ti rójú wọn, ẹ ti rí pé bàbá wa evangelist Adéfá Ìwàlẹ̀sìn àwọn náà ń sọ̀rọ̀, right? So ẹ máa gbóhùn wọn lọ, but èmi lẹ máa rí lójú ìran yín. Ìpínlẹ̀ Kwara, Commissioner of Police ó sọ pé a gbọ́dọ̀ ṣe ọdún ìṣẹ̀ṣe wa ní gbangba, pé ká lọ rèé ṣe ní alábọ́dé bá a ṣe máa ń ṣe, ká lọ rèé ṣe ní oníkẹ́bújẹ́ bí a ṣe máa ń ṣe, nítorí pé kò jẹ́ tuntun sí mi bí a ṣe ń rí lórí afẹ́fẹ́ tí gbogbo ayé ń sọ pé wọ́n ní Commissioner of Police pé ó ti báǹdì ọdún ìṣẹ̀ṣe tí ó fẹ́ wáyé nípínlẹ̀ Kwara.
nítorí pé commissioner of police kò ní agbára àti àṣẹ láti báǹdì ọdún pé kí a má ṣe ọdún ìṣẹ̀ṣe. Ilé ẹjọ́ ló ní agbára àti àṣẹ rẹ̀ láti má jẹ́ kí ọdún wáyé yálà fún ìdí kan tàbí fún ìkejì. Bẹ́ẹ̀ bá sì wo òpópó ayé ẹ rí i pé bá a ṣe máa ń ṣe níwùrẹ́ pé ọlọ́dún ò ní pọdún jẹ àìmọ́wù. Bóyá Olódùmarè ti mọ̀ pẹ̀lú eléyìí ó wáyé tàbí yóò ṣẹlẹ̀ ń ló jẹ́ wá ṣàpẹẹrẹ gbogbo ohun tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ó wá ní bóyá ètò ẹ fẹ́ ṣe fóníṣẹ̀ṣe yìí o tàbí ètò ẹ fẹ́ ṣe ká ẹ mọ̀ bàá rí gẹ́gẹ́ bí àkọ́kọ́ èmi náà wá fẹ́ gbọdún lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run wá taari kòrò sí a ó mú ní sábàbí ẹ̀ wá kòrò dé. Gbọ́dọ̀ ń bẹ kọ̀ sọ́dún yẹ tuntun sí wa. Commissioner of police ó sọ pé ká má sọdún. Because one flag the show is seriously, and you can all see it. Gbogbo yín lẹ rí one flag. Eré ni wọ́n kọ́kọ́ ṣe bí ẹnu lásán ní ẹsẹ̀ bá ń lé pẹ̀lú ìrìn àjò ọdún tá à ń ṣe là ń sọ kì í ṣeré. Wọ́n rí i pé ohun tí à ń ṣe kò kì í ṣe ẹnu. Ọ̀rúnmìlà ní bá a bá dákẹ́ ó ní tara ẹni máa bá ní dákẹ́ ni adífáfẹ́gún eléyìí tí ń bá wọn re bí okú ọ̀lẹ ó ní kárìn ká. Iyẹni máa yẹni dífá. Ti dáadáa ó ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn yín, ọgbọ́n tó wà ńbẹ̀ ní kẹ́ mú jáde kẹ́kọ̀ọ́ ọgbọ́n. Ọgbọ́n tó wà ńbẹ̀ ó ní kẹ́ mú jáde kẹ́kọ̀ọ́ ọgbọ́n. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ odùfá tí wọ́n ń kì í dáadáa. Àwọn rẹ̀ bí ọ̀lẹ wọn ni wọ́n kalẹ̀ wọ́n jàre ẹbọ ní kí wọ́n mú ṣe nígbà tí eégún àti ọ̀lẹ ọ̀rẹ́ jọ ni wọ́n. Ọ̀lẹ wá yáwó lọ́wọ́ eégún owó ìsìpọ̀ ká fi wí owó kọ́múlé láńtà bí wọ́n ṣe máa ń sọ nú ayé. Àwọn agbowó yìí kò tọ́jọ́ kò tó sùn lọ́lẹ́ bá wá kú. Léégún bá wò pé owó tí òun tọrọ ẹ̀hún jẹ òun pọ̀ bóòlù òun ó ṣiṣẹ́ lọ́ba lọ rí dáfá. Wọ́n wá sọ fégún wọn ní wọ́n lẹ́bọ ní kóru. Wọ́n ní tó bá ti wá rúbọ wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ tó kú wọ́n ní kó tó ní lọ́kàn pé yóò tó sòkú. Eégún wá wò pé èèyàn jẹun lówó òun ò tí ì rówó gbà ẹ wá tún ní kó wọn lọ rèé sòkú ọ̀rẹ́ òun. Wọ́n ní kó lọ ṣe ó ṣe kódà náwó jà àwọn ọmọ lóòkú lọ. Ṣùgbọ́n nígbà tí ó tó ọjọ́ méje ọjọ́ mẹ́ta ọjọ́ kejì ọjọ́ tí wọ́n sì náwó Léégún bá ké sáwọn ọmọ pé tọ̀ ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kan ń bẹ láàrin mi àti bàbá yín. Ọ̀rọ̀ tí sì ń bẹ láàrin wa yìí ọkàn mi ò yọ̀ǹda rẹ̀ torí pé bàbá yín jẹ mí lówó ìrìn àjò báyìí. Eégún wá sí owó eléyìí tó jẹ́ pé ọ̀lẹ yá ó tún sí owó tó ná níbi òkú bàbá wọn ó sì gbé iye owó ìlà àwọn ọmọ lọ́wọ́ àwọn ọmọ san o. Èyí ló wá ń ṣe déédéé pé àwa tá a jó níṣẹ̀ṣe àdákẹ́ àgbọ́dọ̀ dákẹ́ nítorí pé èèyàn gbọ́dọ̀ máa tẹ ẹ̀tọ́ wa lójúmọ́lẹ̀. Tó bá jẹ́ pé níwọ̀nba àgbà tí gbogbo apátátá sì ń bẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà ẹyọ kan ṣoṣo tá a wà yìí tá a ti ìpín tó fi dọ̀la. Gbogbo ìmọ̀ dúnkokò wọn tí wọ́n sọ pé wọn ò gbọ́dọ̀ wá wọn lè wá wọn ṣe bá wọn ṣàkóso wá sásùn ṣé bí àwa là ń bọ̀ àwọn ọ̀fọ̀ fún kùkùrákù àfọ̀ fún kùkùrákù o wọn nílé wá wọn nílé ṣe kinní kan. Commissioner of police ẹ máa retí lẹ́tà àpẹjọ yín. Ṣùgbọ́n ìbádá kẹ́ ẹ sọ sórí afẹ́fẹ́ sórí agbágbé kọ́ wà ní gbogbo kẹ́ ẹ sọ kì í sọ̀rọ̀ lẹ́tà ẹ sọ lẹ́nu. Ẹ jẹ́ kó yé ayé pé gbogbo ènìyàn tó bá ti kó ara wọn jọ tí kì í ṣe pé ìbọn tàbí ohun ìjàmbá olóró ni wọ́n kó dání irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ṣe ohun yòówù tí wọ́n bá fẹ́ ṣe. Commissioner of police
ẹ máa retí lẹ́tà yín gbogbo àlàyé tẹ́ ẹ sọ tí ń bẹ lórí afẹ́fẹ́ òun tí ẹ sọ pé ẹ sọ tẹ́ ẹ tako ilé ẹjọ́ lẹ́ẹ̀ ti sọ. IG ẹ máa retí ìwé yín torí pé gbogbo yín pátá ńlá kọ̀wé sí ìwé dọ̀dọ̀ yín ìwé ilẹ̀ ẹ̀ lè dínà ìpẹ́ ẹ̀ rí tàbí pé gbogbo tí wọ́n fẹ́ ṣe ẹ̀ mọ̀ sí ńlẹ̀ fi invite wa lẹ́ fi ní àwa débẹ̀ lánàá gẹ́gẹ́ bí ìpàdé àlàáfíà yín tẹ́ fi gbé amára ni pé ọdún tá a fẹ́ ṣe ọ̀nà wo lẹ máa gbà láti fi support wa láti fún wa ní security láti dáàbò bò wá àwa débẹ̀ ẹni àwọn kan fún yín lọ́rùn lọ́tún ń tẹ́ ń sọ IG mọ̀ nípa rẹ̀ ohun tẹ́ ń sọ. ṣé ń gbọ́ ṣé ti ń gbọ́ bó ṣe jẹ́ ṣé gbọ́ bó ṣe rí òun lẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn tó wà ń bẹ̀ gangan tán jọ ṣèpàdé leléyìí o èmi ò sí bẹ́ẹ̀ o ẹnu wọn lẹ ti ń gbọ́ ohun tán sọ ń bẹ̀ nìyẹn o yàtọ̀ sírọ́ tí wọ́n wá ń gbé fún yín lórí ẹ̀rọ ayélujára tán ni wọ́n ti dájọ́ wọ́n ti ní wọn irọ́ náà wá ń pa fún yín o bó ṣe rí bó ṣe ṣẹlẹ̀ òun lẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn tó wà ń bẹ̀ yìí. Gọ́vnà mọ̀ nípa rẹ̀ ohun tẹ́ ń sọ àwọn kan náà tún mọ̀ nípa rẹ̀ so wọ́n ti wá sọ pé ọba Ìlọrin mọ̀ nípa rẹ̀ wọ́n ti wá sọ pé ní àjò yìí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ àwọn kan náà tún mọ̀ nípa rẹ̀ tó jẹ́ pé wọ́n ti ní ṣebí ń ta sọ fáyé tẹ́lẹ̀ ni pé aláàfin lódò Yemọja àwọn Emirates náà tún gbé àwọn sọ pé nírìn àjò tán fẹ́ ṣe odò Yemọja làwọn tún fẹ́ lò à ń tún sọ fún commissioner police lánàá pé àwa ti tún ródò míì tá a fẹ́ lò gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà tá a gbé dání wọ́n ní ẹ lè ródò míì ṣùgbọ́n tí. ṣe gbọ́ despite the fact pé wọ́n tún lọ wájà wọ́n ní ó dáa àwa ó lọ bòmíì ẹ̀gbọ́n nǹkan tọ́gá ọlọ́pàá tún sọ fún wọn because wọ́n ti fún ọ̀gá ọlọ́pàá yẹn láṣẹ wọ́n ti pa ń dandan fún pé ẹ gbọ́dọ̀ make sure pé wọ́n ò ní ṣe ọdún yẹn wọ́n ti sọ bẹ́ẹ̀. tí à ń bá yín sọ ni pé ẹ sún ọdún sí iwájú ẹ sún sí ọjọ́ iwájú ẹ sún ọdún tẹ́ ẹ fẹ́ ṣe sọ́jọ́ iwájú ẹ mẹ́jọ jẹ́ lákòókò yìí kí ló dé tí òfin ní jẹ́ lákòókò yìí ṣé wọ́n la fẹ́ sọdún fún ni ṣé commissioner police la fẹ́ sọdún fún ni ṣé la fẹ́ sọdún fúnra wa ni gẹ́gẹ́ bá ṣe lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin pé oníkálukú lè ṣe ẹ̀sìn tó bá wù ú ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àlàyé àná wọ́n ń jẹ́ kó yé wa pé agbára tí Islam ní ó ju òfin orílẹ̀-èdè tàbí kí n sọ pé ti òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ tàbí kí n sọ pé tìpínlẹ̀ Kwara ńlọrọ̀ tó jáde mẹ́ lánàá àwọn kan wọ́n ti sọ fún mi categorically àwọn wo kọmíṣánná ò rí lè sọ àwọn wo ni. ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ń bẹ̀ yẹn commissioner of police Kwara State tó wà ní Ìlọrin ó ń sọ fún wọn lánàá pé àwọn kan ti sọ fóun categorically wípé wọn gbọ́dọ̀ ṣe ẹjọ́ ṣé bí wọ́n ní àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò ká lọ àbí bẹ́ẹ̀ kọ́ náà ṣe sọ ni wọ́n sì ní tá a bá fẹ́yàn joyè àwòdì ó gbọ́dọ̀ lè gbẹ́dìẹ àbí bẹ́ẹ̀ kọ́ ni ṣùgbọ́n why tó jẹ́ pé àwọn èèyàn wọ̀nyí wọ́n máa fi wọ́n sípò wọ́n máa wà ń bẹ̀ bọ́ wọ́n máa bẹ̀rù àwọn èèyàn kan máa sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé nǹkan tó fi sọ ẹ jẹ́ ká tún wá wò ó pé tó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀ tọ́gà ọlọ́pàá bá ń bẹ̀rù táwọn èèyàn wọ̀nyí bá ń bẹ̀rù ṣé gómìnà fẹ́ sọ pé òun ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé ààrẹ orílẹ̀-èdè fẹ́ sọ pé òun ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ àbó dìgbà tó bá mẹ́mí àwọn èèyàn lọ because ṣé dandan ni kí ẹni tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe tó dẹ̀ jẹ́ pé ó lẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin kó sọ pé òun ò ní ṣe mọ́ ni ṣé dandan ni ẹ rántí pé ìyá kan náà nílọrin yẹn náà ni tó lóun fẹ́ ṣe ọdún ohunkóhun tó wù tó lóun fẹ́ ṣe fẹ́ràn pé báyẹn sọ fún pé kò sáàyè nìyẹn tí ìyá yẹn tó gbé títí tiẹ̀ ó gbé lọ sílùú Èkó àbí bẹ́ẹ̀ kọ́ ni ó gbé lọ ìlú Èkó ṣe wá rí i pé torí pé wọ́n ṣe yẹn wọ́n mú jẹ wọ́n gbé ìyá tibí yẹn náà wọ́n tì mọ́lé wọ́n mú jẹ òun ló ṣe tún jẹ́ kó dùn mọ́ wọn tára wọn ṣe gírígírí pé eléyìí náà á tún ṣe àmújẹ àtẹ̀yìn àtẹ̀mí bó ń ṣe ládùúrà láṣàlẹ̀ yìí Elédùmarè á bá wa pa gbogbo aninilára tó fẹ́ máa fọwọ́ ọlá àtọwọ́ èèyàn mímọ́ tó fẹ́ máa fi gbá wa lójú Elédùmarè á bá wa pa gbogbo wọn lẹ́nu mọ́ ó dàbí orin bàbá kan ní ó ní yín lẹ́nu bàbá kan léyìn yín lẹ́nu Èdùmarè kan wọn léyìn
kìnìún ayé tó ń halẹ̀ mọ́ wa bá wa mú wọn so. Ṣé rántí orin yẹn? Ibi tọ́rọ̀ wọn máa gbẹ̀yìn sí nìyẹn. ẹyẹlé ní báwọn tàn tẹ́lẹ̀ adìẹ ti débẹ̀ tó fẹ́ tàn báyìí ebélẹ̀ pé kìí ṣeré o kìí ṣeré o lánàá tá à ń sọ̀rọ̀ yìí ọba ìlú Ìlọrin ó ti gba ìwé ìpẹ̀jọ́ oníṣẹ̀ṣe ti pè é lẹ́jọ́ ó ti pè lẹ́jọ́ agbára àti àṣẹ tí wọ́n ní tó fi jẹ́ pé oníṣẹ̀ṣe ò lè sọdún nínú ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ó ti gbàwé ìpẹ̀jọ́ lánàá bẹ́ẹ̀ bá sọ pé òun lágbára kò séèyàn tó ní tó ju tọlọ́run lọ ṣe bá nàbí yẹn ọ̀nà nígbà tí ń bẹ láyé máa jọ ṣe pọ̀ tí ń bẹ lọ́run àtàrà wọn tó ń jẹ́ kèfèrí ni ẹ̀yin ní kèfèrí ẹ̀yin ní káfíìn lọ́dọ̀ ọ̀tà wa ẹ̀yin láláì mọ́lọ́run ẹ̀yin láláì gbàgbọ́ ẹ̀yin láláì ìjọsìn ẹ̀yin láláì lálàáfíà ẹ̀yin láláì nífẹ̀ẹ́ ẹ̀yin lẹ́ ń ṣe tọ́lọ́run ọba tí ò yọ́nú sí ṣé tẹ́ fi jíyìn lọ́dọ̀ Ọlọ́run náà rèé gbogbo tẹ́ fi bọ́ọ̀lù pàdé náà rèé pé ńgbà táwọn kan fẹ́ ṣe nǹkan lélẹ̀ ayé o ẹ̀yin lẹ dín an lọ́wọ́ àbí àná ohun tó jẹ́ ń bá wọn lọ ni pé adéfò ò lè wọ̀ lọ́rin bọ́ bá wọ̀ lọ́rin á ṣe gbá á ṣàwọ̀ òkòkò bá bá a sásùn èmi ọ̀sẹ̀sẹ̀ máa wá ní ìlú Ìlọrin mi ọ̀sẹ̀sẹ̀ wà ń bẹ̀ mo wá tó pẹ̀lú wọn lánàá láti lọ rèé ṣèpàdé yẹn pẹ̀lú commissioner of police ebi fídíò rẹ̀ lẹ́fẹ́ rí lẹ́yìn fídíò ọ̀rọ̀ tí ọwọ́ ajé àbájáde ọ̀rọ̀ àti ibi tí iṣu ṣe kú bọ́bí ó ṣe bù ú ẹ gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ agbẹjọ́rò wa ìyẹn lọ́jọ́ àná ẹ máa bá wa ká lọ. Agbẹjọ́rò wọn tuntun tí yóò gbẹjọ́rò fún wọn tó bá wọn pe àwọn èèyàn wọ̀nyí lẹ́jọ́ òun náà ni ẹni tá a fi fọ́nrán ẹ̀ hàn yín níbẹ̀rẹ̀ human rights activist lawyer ni wọ́n and is a chief Malcolm Omirhobo àwọn gangan fúnra wọn ẹ̀kàn tẹ́lẹ̀ rí wọ́n nífẹ̀ẹ́ sí irú nǹkan báyìí bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti rí wọn pé lọ́dún tó kọjá nígbà tí àwọn àṣemáṣe ìfẹ́ máa bẹ̀rẹ̀ tán fẹ́ máa tọwọ́ bọ òfin lójú tán fẹ́ máa da nǹkan rú ẹ rí bí bàbá yẹn bó ṣe múra lọ sílé ẹjọ́ bàbá yẹn ò ṣe irú ohun tó ṣe yẹn rí ṣùgbọ́n láti proof point fún wọn pé what you are saying cannot be practiced it's not practical for all of us to start wearing our religious garments or start adorning ourselves with our religious regalia to go to school, to go to office, and to go to work, to go anywhere. It's not going to look well. We are going to look like insane people. That was the point he was trying to prove. Pé kálukú bá bẹ̀rẹ̀ sí múra gẹ́gẹ́ bí ẹ̀sìn ẹ̀ láti máa lọ tàdé ní pẹ̀lú agídí tipátìkúùkù wọ́n gbọ́dọ̀ gbà fún wa ká máa ṣe bẹ́ẹ̀ tó kálukú bá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ tẹ́ bá da òfin rú a máa dàbí àwọn èèyàn torí wọn ò pé toró ń kálukú máa wọ nǹkan tó wù ní kálukú dẹ̀ máa ṣe bó ṣe wù kódà tó bá yá ààrẹ tí ó tú òhò tí ó mọ rìn káàkiri tí ò ní bó ṣe wù òun nìyẹn ẹ̀ẹ́dẹ̀ nílé fòfin mu mọ́ ńgbà tẹ́ bá ti tọwọ́ bọ òfin lójú tẹ́ bá ti lọ náwó tẹ́ ń lo èèyàn mímọ̀ tẹ́ ń lo ipò láti máa tọwọ́ bọ òfin lójú láti máa adjust ẹ̀ without going through the proper channel but just doing stuff because you have people in power or because you believe àwa ni majority ohun tá a bá ṣe ni. If I stand or sit here now and say, is this why you did your Muslim ticket? Will I be wrong? Can anybody fault me or blame me for saying that? Because you are the one causing it now. Is that not so? Because in all ramification, no matter how you want to look at it, it is not right. If it is not right, it is not right. There's nothing you can say or do to it. And those of you that knows the truth, and you are keeping mute, you are keeping silent, because you are afraid they are going to attack you. This is the beginning, ìbẹ̀rẹ̀ lélẹ́yìí o.
ìbẹ̀rẹ̀ lélẹ́yìí kò dẹ̀ tí ì sẹ́ni tó mọ ibi tó máa parí sí. You that you are sitting there calling yourself a Christian, this is the beginning. I promise you and I can bet you. Ẹ ṣì máa gbọ́ lẹ́nu brother mi Òkìkíọlá Àrólé-owó. Yes, I want to say 10 years time. No, it's not going to be 10 years. If you allow them to keep doing this and getting away with it, in few years' time, they will tell you Christians, you cannot practice your religion in Ilorin. And it's not just going to be in Ilorin alone. It's going to cut across all Yoruba land. They will do what they did in the north. And if you refuse to listen, they will start doing what they are doing to them in the north, to you. That is why you are not going to sit there and think, this is not between Oníṣẹ̀ṣe and Mùsùlùmí. This is between some undesirable elements and the rest of us. Because the people causing this trouble, the people trying to bring this upon our land, I don't see them as belonging to any religion. Any religion tó bá ní good standing, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ Ọlọ́run kan wà tán nígbàgbọ́ nínú ẹ̀, kò ní sọ pé kán lọ máa attack àwọn tí wọ́n ń sin Ọlọ́run tiwọn, tí wọ́n ń sin ẹ̀sìn tiwọn lọ́nà tiwọn. I don't believe in that. And nobody can tell me that. Gẹ́gẹ́ bí bàbá Adéifá bọ́n ṣe sọ, ẹ jẹ́ ká gbọ́ ohun tí agbẹjọ́rò yìí tí wọ́n sọ. My brothers, thank you for coming for this meeting. You are all there, and you had the CP, and the CP said they cannot guarantee our safety. And we are saying that the Nigerian Constitution allows us for freedom of worship, freedom of religion, freedom of our thoughts and conscience. We can commune in our private houses and also in public. And we are peace-loving people. IJINLE does not mean violence. IJINLE is not a secret court. IJINLE is a peace-loving culture of our ancestors. And it is tied to the rivers. And we are saying you have right to worship in public. But the DPO has said that the Commissioner of Police has said they are not going to assist us. They are not going to grant us safety. So, and we have made it clear to them that it is highly discriminatory, because the Christians, they hold their Christmas. There is no breakdown of law and order. The Muslims, they hold their Salah. There is no breakdown of law and order. We now, the traditionalists, we said we want to do our own. They now said there's a breakdown of law and order. We have told them that, look, okay, can you, if you say River Yemoja is not okay, give us, we have given you alternative. Let us go to Rabina or Moru. You said no. So, as it is, we are peace-loving people. We are not going to fight. We are not going to bring down the law, make there to be breakdown of law and order as she has pretended. We are going to take the necessary legal actions, and that's what I think we should do. So, thank you very much. I have filed against the Emir today, challenging him that he has no powers under the Constitution. He cannot ban and he cannot prohibit or prevent IJINLE. That suit has been filed. Look at it. Suit number KWS/161M/2023. Let the court determine whether the Emir has powers to stop IJINLE or not. Then I cannot clear no, I'm bringing àbájáde ọ̀rọ̀ tí agbọ́lọ́dọ̀ Commissioner of Police lélẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ wa lọ́ọ̀yà wa tí wọ́n sọ pé ìrìn àjò gbogbo ìpàtà ó dílé ẹjọ́ kí lè rọ ọkàn yín pẹ̀lú ẹ̀ só ń tẹ́yìn lọ́rùn bẹ́ẹ̀ pé gbogbo ìpínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí àgbà nínú oníṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara state. Olówó sọ̀rọ̀
Bíbítì fundamental human rights wa lọ́jọ́ ní bàbá mi onígbàgbọ́ àná bàbá máa ń sọ bí bàbá ṣe dàgbà tó a ní ẹgbẹ́ ìdásọ yìí dúró ẹgbẹ́ gbogbo ẹ̀rọ oní fundamental human rights bàbá tó bí bàbá òsè kàwé tó mọ̀ fún everybody has fundamental human rights tó lè ìjọ practice ìjọ so let's go to the court. So adúpẹ́ náà wọlé ìgbìmọ̀ ní bàbá wà ń bẹ yẹn ní ìdẹ̀rẹ̀ tí o sì ń bẹ̀ mọ́ lápá ibà náà bẹ́ẹ̀ ni mo rí bàbá mi ọba Ìtìtù láti ìpínlẹ̀ Ṣàwó bàbá mi ní Ìjàpọ̀ àwọn ẹni wọ́n sọ̀rọ̀ yìí bàbá mi láti ìlú Ṣàwó àwọn náà ní ọtún bẹ pẹ̀lú wa níbí a ti lọ sọ́dọ̀ kọmíṣánná wọ́n ní nítorí wàhálà kan bẹ́ẹ̀ sì ni onímọ̀lẹ́ ń ṣe tiwọn ẹnìkan ò dín wọn lọ́wọ́ kí ni èròǹgbà ọkàn tí ń pẹ̀lú ní àjò náà àbájáde ìrìn àjò yìí. èròǹgbà tèmi lórí ẹ̀ ni pé kò lẹ́tọ̀ọ́ fún ẹnikẹ́ni láti dín wa lọ́wọ́ pé ká má ṣe ìṣẹ́ṣẹ́ ní tiwa ẹ̀sìn òjòjò ẹ̀sìn kò lẹ́tọ̀ọ́ fún ẹnikẹ́ni láti ṣe ìdíwọ́ fún wa. A rí i pé àwa ò lọ dí àwọn mùsùlùmí lọ́wọ́ láti má ṣọdún wọn nígbà tí wọ́n bá ń ṣe é. A rí i pé a ò lọ dí àwọn Kristẹni lọ́wọ́ láti má ṣọdún wọn nígbà tí wọ́n bá ń ṣe é. Ṣùgbọ́n wọ́n ń dí àwa lọ́wọ́ ní gbogbo Ìlọrin pátápátá títí kọjá ẹ̀yìn Ìlọrin pẹ̀lú wọn wá síbẹ̀ tán wọ́n ń dí wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá náà ni wọ́n dẹ̀ ń lò tán fi ń dààmú wa. Wọ́n bá ti wá ọlọ́pàá mú àwọn èèyàn wọ́n ń sá kúrò nínú ẹ̀sìn baba ńlá wọn. Wọ́n jẹ́ káwọn èèyàn lè ṣe mọ́ wọ́n mú wọn ní tipa pé kán máa ṣe ẹ̀sìn tàwọn ni. Pé tó o bá ti ṣẹ̀sìn tàwọn o àwọn ò lè gbà. A ò wá mọ̀ ní tán fi ń ṣe léyìí. Ṣùgbọ́n bàbá délé ẹjọ́ lọ. Nígbà tá a bá délé ẹjọ́ a máa wò bó bá ṣe jẹ́. Bá lẹ́tọ̀ọ́ sí bá lẹ́tọ̀ọ́ sí a ó fẹ́ mọ̀ nígbà yẹn. Ìyẹn là ń fẹ́ o. Bàbá o kábíyèsí Àràbá ti. láti gbogbo ọmọ aráyé kan máa bọ̀ wá ọ̀kan wá sẹ́gbẹ̀ lẹ́yìn wa ọ̀kan bá dá sọ̀rọ̀ yìí o ibi tí ènìyàn bá ti ń yẹ ẹnìkejì ẹ̀jẹ̀ tá a dé jọ́ ọmọ onílùú àjọjọ́ ọmọ orílẹ̀-èdè kan náà àwọn kan ń ṣe tiwọn a ò dí wọn lọ́wọ́ gbogbo ìgbà tá a bá ti ṣe tiwa láyé káàkiri oríṣiríṣi ààyè ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ń káàkiri tán lo àwọn ọlọ́pàá láti wá dààmú wa níbẹ̀ láì jà láì ṣe ngòdì kan so ẹ jẹ́ kí a kíyèsí ohun tó fà á a fẹ́ délé ẹjọ́ sí ọ̀rọ̀ yẹn a ó gbé ọ̀rọ̀ náà délé ẹjọ́. fún àǹfààní àwọn tí wọ́n sọ pé nípìnlẹ̀ Kwara àwọn oníṣẹ̀ṣe tí wọ́n fẹ́rẹ̀ tó wọ́n ti ẹ̀dùn mẹ́rin lọ bàbá mi náà rí Àràbá ti ìgbósùn àwọn náà ni wọ́n jẹ pẹ̀lú wa a jọ lọ sí ọ̀dọ̀ kọmíṣánná pólísì ni àbájáde ìrìn àjò bàbá báwo ojú wo lẹ́yìn náà tẹ̀ ẹ máa gbọ́ lọ́wọ́. láàrin àwọn oníṣẹ̀ṣe tàbí ní Kwara State gbogbo wọn ní ẹjẹ́ kí ilé kó ṣe gbó ẹjẹ́ kí olóró ṣòro ẹjẹ́ kí oníbàṣùgbọ́n ìpáyé lè kó olúkálukú ṣètì ti ẹ̀mí ilé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó dá sí pé àti ẹ̀sìn kélékèjì tó wà lọ́yẹ̀ kò fẹ́ àwa oníṣẹ̀ṣe rárá lọ́dún wọn gbógun tí wájú tó lẹ̀ yẹ kó wáyé rẹ̀ ó bá kúndẹ̀ wà láyé tiẹ̀ ó lẹ̀ ní agbára láti máa ṣe nǹkan tó bá wù ú kí ló dé tí dandan ni kí n lọ kí n àbí kí n lọ sí tọ́ọ̀tì ni ṣé dandan ni fún wa tó bá kú bá nígbàgbọ́ lórí náà ni ó máa ṣe so eléyìí ó jẹ́ nǹkan tí kò bójú mu wọ́n tí èèyàn bá tọ́ pa bọ̀ṣà èèyàn ní mọ̀ nǹkan tí ṣẹlẹ̀ eléyìí nǹkan tó ṣẹlẹ̀ yìí ó mú wa ní ó dùn fún alágbára sí i láti jẹ́ ká mọ ibi tí à ń lọ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́ pé kì í ṣe ẹnìkan ló máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí àwọn náà wà níta bẹ́ẹ̀ kí wọ́n bá dá sọ̀rọ̀ yìí wọ́n dá sí i even including president including governor lọ́tọ̀ lè jẹ́ muslim so but ẹlẹ́yìn ara kánà ní gbogbo wa àwọn olóyè tó dábàbà náà wọ́n dá sí pé inú ìwọ́n wà pé ìwọ́n àti ìwọ́n láti tó fún wa ní jáàn ẹ̀jẹ̀ ká ṣe bọ́dá bá lọ pọ̀ so tó bá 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 bọ̀ ẹ̀ pọ̀ àmọ́ bí yóò bàjẹ́ sí gbogbo ẹ̀jẹ̀ ká fọwọ́ sọ pọ̀ ẹ̀rín síwájú gbọ́dọ̀ gbogbo wa eléyìí kò dá ojú ìṣàlọ́gàn nílùú olúkálukú bá ṣe máa ń ṣe àṣẹ níbẹ̀ nílùú olúkálukú láti ṣe láti bọ Ìlọrin làṣẹ kàn ló jẹ́ ká wá síbi kó wá sí kórajọ different ìlú láti jọ wá ẹ̀ẹ́dẹ̀ Kwara State yìí kì í ṣe Ìlọrin nìkan ní Kwara State system local government láti ní Kwara State kí ló dé sọ́dọ̀ àbájá ẹ̀ṣẹ́ ní Kwara níbí ní Ìlọrin bíi àlẹ́ṣẹ́ ní Ọ̀yọ́ local government àlẹ́ṣẹ́ ní Mòrò local government àlẹ́ṣẹ́ ní Ọ̀pá local government bá a ṣe máa ń ṣe àti kò sí bí jẹ́ ìkọ̀ọ̀kan ṣọba láwọn so bọ̀dún òkun wa ní àyẹ̀lẹ̀ bọ̀dún olúkàkú láǹfààní àti ṣe ìkọ́jú abẹ́ ṣe ń lu rẹ̀ bí mo bá àbí tó bá wà ń bẹ̀ kò lè sọ pé ọmọ inú ìlú ò ní ṣe òrò bàbá rẹ̀ ṣùgbọ́n àmì pariwo rẹ̀ àmì pariwo bí àti bá a ṣe fẹ́ fọwọ́ balẹ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ tó bá rí pé a jẹ́ alòdì sí òfin ìjọba fún òfin ìjọba náà lájọ ti tó láì jẹ́ ká mọ ibi tá à ń lọ ìbá ti tó kó wáyé tá Ọlọ́run kó àbúwá bàbá kílẹ̀ yìí náà rí sí ní àjò náà. ẹ̀ka tó rí sí ìrìn àjò yẹn ni pé wọ́n ń rẹ́ ìjìwà wọ́n yàn wá jẹ wọ́n fi ẹ̀tọ́ ọmọ ènìyàn fi tẹ̀ wá lójú mọ́lẹ̀ torí ẹnìbọ̀dì ló ń ṣe tiẹ̀ torí ó bá dé òjò iléyà wọn ò ní pé babaláwo wá da mọ́sálásí rú tó bá dìgbà ọdún àwọn Christian ó rí pé babaláwo wá da ọdún Christian rú so kò sí lẹ́tọ̀ọ́ kálukú ló ń ṣe tiẹ̀ wọ́n ní ayélujára pápá
ayélujára bá mọ̀ lé ìkẹta nígbàgbọ́ tó dé so èsì àbáláyé ló sì wà gbogbo kéka tó yí sí ẹgbẹ́ sí kírísítà ẹgbẹ́ sí muslim kò sẹ́ni tí ò ní ìṣẹ̀ṣe ńlé wọn kò sẹ́ni tí ò ní ìṣẹ̀ṣe ìlú rẹ̀. bàbá sẹ́ni lẹ́sẹ̀ ẹ̀ pọ̀. akọ̀kan so ṣùgbọ́n bí wọ́n ti ń ṣe yìí bóyá tá a bá gbé délé ẹjọ́ a máa mọ títà lọ pé ọmọ nàìjíríà ní gbogbo wa kò yẹ kí ẹnìkan sọ pé ẹnìkan má jẹ tó nìkan má mú kẹ́nìkan jẹ nìkan lọ́wọ́ mú so fúdí èyí ni pé èmi rọ gbogbo wa pé kò ń ṣèjà ká má káàrí ọkàn ká lè kí ni ká gbà ilé ẹjọ́ lọ ká bá gbé ilé ẹjọ́ adájọ́ máa dáa adájọ́ bá máa dáa bá nìkan ló ní ìlú ni bóyá kírísítà nìkan ló ní ìlú ni so bóyá babaláwo náà ò sínú àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n jọ ń darí orílẹ̀-èdè so fúdí èyí ni pé ẹ̀tọ́ wa wọ́n fi dùn àwọn tí a lójú mọ́lẹ̀ so ẹ ti ká gbé ọ̀rọ̀ náà a lọ sílé ẹjọ́. ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí àti àbájáde eléyìí tó wáyé ní ibi ìpàdé tá a ṣe ní àná ẹ wá rí i pé eléyìí yàtọ̀ sí gbogbo ohun tí ń bẹ lórí afẹ́fẹ́ tí gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé wọ́n ti báǹdì ọdún ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Kwara kò rí bẹ́ẹ̀ níwọ̀nba àgbà tó jẹ́ pé mùsùlùmí ọmọ sọdún rí àti yídì wọn ni àti iléyá wọn ni àti ààwẹ̀ wọn ni kó níṣẹ̀ṣe ó wá sọ pé òun lọ rèé da ọdún wọn rú gbogbo tí wọ́n ṣe kódà tó fi mọ́ mọ̀lúd oníṣẹ̀ṣe ò débẹ̀ láti lọ rí dọdún ẹnìkankan rú rí bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ Christianity àwọn náà ò sọdún kó níṣẹ̀ṣe ó lọ rèé dabẹ̀rú yóò ṣe wá kan tó níṣẹ̀ṣe táwa sọ pé wọn ò gbọdọ̀ ṣe tiwọn a jẹ́ pé nǹkan kan ń bẹ lábẹ́ ìrìn àjò tẹ́ ẹ fẹ́ jẹ́ kó wáyé a jẹ́ pé àṣírí kan ń bẹ nínú ìrìn àjò tẹ́ ẹ fẹ́ jẹ́ kó ṣeé ṣe bí kì í bá ṣe bẹ́ẹ̀ gbogbo gbèsè tẹ́ ń gbé yẹn nígbè àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá ń bẹ nídìí ìrìn àjò yìí pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá nílùú Ìlọrin tẹ́ wá pẹ̀lú pé kí ọdún tí wọ́n fẹ́ ṣe nílùú Kwara ìpé kọ́ mọ́ ṣeé ṣe ewé òbí o egbò òbí orí ọkà òbí orí èrè òbí gbogbo ń tẹ́ ń lò tí ń jẹ́ oògùn tẹ́ ń lò yẹn yóò bí nítorí pé látara rẹ̀ ni n ti ń jẹ́ ifá ọkẹnu ìwòsàn ń bẹ́ńbẹ́ ìṣirò ń bẹ́ńbẹ́ ìtajà ń bẹ́ńbẹ́ ìwòsàn ń bẹ́ńbẹ́ ẹ̀sìn ń bẹ́ńbẹ́ gbogbo ohun tó kó ìrìn àjò láyé kódà ìmúra àṣà ń bẹ́ńbẹ́ ìṣẹ̀ṣe wà ń bẹ̀ ìní gbogbo ohun tí ifá tó kó sínú ṣùgbọ́n lórí èyí tẹ́ ẹ ṣe yìí ìṣẹ̀ṣe ó bí gbogbo ìmọ̀ ṣoògùn ká lò láàárọ̀ ká lò lóru ká jalégbò ká wà léwé ká ṣe lágbo yóò bí tọmọtọmọ tiṣẹ́tiṣẹ́ tí gbogbo ìrìn àjò tẹ́ gbé dání ní agbára lọ́wọ́ Olódùmarè lágbára àṣẹ tó Olódùmarè fi sáré ewé tó tún fi sáré egbò náà yóò bí èyí tí mo wá fẹ́ sọ fáwọn ènìyàn wa tí wọ́n jó oníṣẹ̀ṣe nílùú Ìlọrin ẹ má jẹ́ kẹ́nì kankan kí wọ́n tẹ ìtọ́ yín lójúmọ́lẹ̀ ẹlòmíì lè dúró sínú ilé kọ́ mọ́ sọ pé ṣé bí wọn ò sọ fóun àbí bẹ́ẹ̀ má sọ fóun ó ní tóun ó ṣe orí afẹ́fẹ́ lòun ti ń gbọ́ gbogbo àgbáyé kí n sọ báyẹn tàbí irú àwa ìtawà náà tá à ń dá sí orí afẹ́fẹ́ láti ń gbọ́ o kìí ṣe pé ẹnìkankan ní ń pè wá bọ́ ọba rí ìrìn àjò alami tọmọ ìyá rẹ lọ ìrìn àjò bò láti ṣe tí ó fi dá kìí ṣe pé èyí ó jókòó kanulé yóò àmọ́ sọ pé ó yẹ kí wọ́n wá bá òun ṣé ìgbà tí ń bàjẹ́ ìwọ orí ìgbà tí ń kù díẹ̀ káàtó ṣé wò orí k'Olódùmarè kó wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa á tù á bà bírìn àjò ìgbẹ́jọ́ náà bí bá ṣe ń lọ a máa tún bùn gbogbo ayé gbọ́ August 20 ṣíṣe ní kárí ayé ṣíṣe ní kárí ayé gbogbo ètí commissioner police tàbí ròyìn tí wọ́n ń gbé ká tí wọ́n sọ pé inú alábọ́dé ní ká sọdún wa ká máa ń ṣe ní gbangba ká máa ń ṣe kínní bá a ṣe máa ń ṣe kéékèèké tẹ́lẹ̀ ní ká lọ rèé ṣe àwọn ènìyàn kan bẹ tí wọ́n ti mí ní ogún lẹ̀ tí wọ́n ti mí ní ìjálẹ̀ tí wọ́n ti ṣe kínní kan lẹ̀ bá a bá ṣe àgbà nítorí ká lè bá a ṣe fúlù lálàáfíà ni bá a bá ṣe nínú Ìlọrin ni mò ń sọ o torí wọ́n ti ń sọdún ní Ìjàgbó wọ́n ti ń ṣe lọ́sìn wọ́n ti ń ṣe lé Akaka wọ́n ti ń ṣe ládùbà ìgbà tó kan tìlú Ìlọrin lẹ tó gbọ́ torí ẹlòmíì ibi tí làákàyè rẹ̀ tó kú dé tí ọmọ sọ ni pé nígbà tí ń gbọ́dún bọ̀ wọn sọ fóun ta ní gbọ́dún bọ̀ àwọn wo lẹ́lẹ́tọ̀ ọ̀hún àwọn wo nìgbìmọ̀ ọ̀hún àwọn ní gbọ́dún bọ̀ wà lù Ìlọrin àwọn tí ń jẹ́ ìkànnì nínú ìlú Ìlọrin wọn ni wọ́n fẹ́ sọdún wọn àwọn tí ń jọ níṣẹ̀ṣẹ̀ ìlú Ìlọrin ni wọ́n fẹ́ sọdún wọn. gbogbo nǹkan bá ṣe láyé bá a ṣe dáadáa
bá a ṣe dáadáa gbogbo ẹ̀ pátá lá padà jábọ̀ ṣùgbọ́n bó bá jẹ́ pé èèyàn máa túnlé ayé wá kó ní kálukú wa ká mọ̀ wu ìwà tó fi jẹ́ pé tá a bá padà wáyé ajá lọ́lọ́run sọ ọ́ dà tàbí kó jẹ́ ewúrẹ́ kó jẹ́ pé irú ewúrẹ́ ọ̀ wá bẹ láàrin ẹran wọ́n bá sì pa ọ́ bọ́fá àtò àbà ire kàbìtì. a ti wá ń lọ sí ọ̀dọ̀ brọ́dà wa Òkìkíọlá Àrólé Owó tẹ̀ ti gbóhùn tiwọn láti bẹ̀rẹ̀ ìbínú náà bá wọlé bàbá mi Wálé Ikújú ni mo kí yín o ẹ kú àṣálẹ́ ẹ ṣé gan ni ẹ má bínú kó pẹ́ mi kí n tó ṣe kára ó lè sí yín bàbá ìyá mi rí sí Ashiru mo kí yín o ẹ káàbọ̀ sórí ètò ṣàlàáfíà nílé wa ṣọ́ọ̀dẹ̀ ń dùn mo kí yín ìyáàfin Comfort Adélẹ́yẹ ẹ ṣé gan ni gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ ohun ẹni tí ẹ fẹ́ gbọ́ tó tẹ̀lé lèyí my able brother Òkìkíọlá Àrólé Owó ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá mọ̀ wọ́n nítorí pé òdu ni wọ́n ìṣàìmọ̀ olóko ṣùgbọ́n kí n tó jẹ́ kí fọ́nrán tẹ̀síwájú tá bá ka Bíbélì a máa ráàrin kan wọ́n sọ pé wọ́n persecute àwọn Christians láyé ìgbà kan báwo náà ṣe ń persecute wọn wọ́n ní wọn gbọ́dọ̀ ṣẹ̀sìn wọ́n wá ń pa wọ́n mú wọn wọ́n ń jù wọ́n sẹ́wọ̀n náà pé gbogbo àwọn Paul most of the apostles were jail because they were doing what nítorí pé wọ́n ń kéde ìyìn rere ọ̀rọ̀ Jésù Kristi ojú tí wọ́n tó jẹ́ Kristẹni tó fi wò ó pé ohun tó ń ṣe sí wọn gbà yẹn kò dáa ojú yẹn náà ni mo fẹ́ jẹ́ kó fi wo ohun tó ń ṣe sí àwọn oníṣẹ̀ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ nílùú Ìlọrin lọ́wọ́lọ́wọ́ yìí bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ ọmọ ò gba bàbá là ẹ̀sìn bàbá kò gbọ́mọ là ẹ̀sìn ọkọ ò gbàyàwó là tìyàwó ò gbọ́kọ là oníkálukú ló máa dúró ìwé Reverend Samuel Johnson mo rántí ngbà tí mo ń ṣe project mi lọ́dún náà lọ́hùn tí mo kọ topic tí mo ní mo mú yẹn mo ní láti kàwé yẹn because mi ò ní choice ìwé Reverend Samuel Johnson but mi ò ká in details nígbà yẹn mo kàn mú àwọn ibi tí mo fẹ́ lò lára ohun tí mo kà ń bẹ̀ tó sọ nípa Yorùbá ó lára àgbàgbọ́ wa ni pé gbogbo ohun tá a bá ṣe láyé a ó ròyìn nírènà ọ̀run. I read it in that book. It was written in there. He wrote it in there that the Yorubas believe in their beliefs. They believe the fact that whatever we do here on earth, we are going to give account at the gate of heaven. Gbogbo ohun tá a bá ṣe láyé a ròyìn nírènà ọ̀run. Ẹgbẹ́ àtẹ̀síwájú ẹgbọ́n tí brọ́dà mi Òkìkíọlá Àrólé Owó tí wọ́n sọ. ọlọ́pàá Kwara ẹ̀ ní soríire bẹ́ẹ̀ mo sọ. wọ́n rán yín níṣẹ́ ẹrú ẹ̀dẹ̀ kọ́ ẹ̀dẹ̀ lè fi tọmọ jẹ́ ojo ni yín ẹ̀yin ṣe èèyàn gidi ayé yín ti bàjẹ́ ojo ẹ̀yin ọlọ́pàá Kwara yẹn ojo ni yín ojo you are such a coward. torí pé iṣẹ́ tó bọ́ta tẹ́ wá jẹ́ yẹn kì í ṣe iṣẹ́ ara yín wọ́n rán yín níṣẹ́ yẹn ni gómìnà ìpínlẹ̀ Kwara ẹ̀ ìṣọ̀kùn ayé yín ti yín náà ti bàjẹ́. gómìnà nípínlẹ̀ Kwara ẹ̀yin náà ṣèyàn re ẹ̀yin náà ní tẹ́ jẹ́ gọ́vnà nípínlẹ̀ Kwara yẹn ẹ̀yin náà kì í ṣèyàn re òfin Nàìjíríà fàyè gba kálukú kó sin ẹ̀sìn. ṣé wọn pé wèrè níran àwọn baba ńlá bàbá ẹ tó bí ẹ ìwọ náà orúkọ tó ń jẹ́ ni orúkọ wèrè orúkọ rádaràda tí ò nítumọ̀ ó ti rí pọ́ màlè ní ẹ́ tó wá rí ìṣẹ̀dá mi àti Elédùmarè tó ṣẹ̀dá mi tó wọ́n pé jẹ́jẹ́ mi ni mo jókòó lórí channel mi tí mo ń ṣe program mi mi ò wá ẹ wá mi ò kọ̀wé sí ẹ tó wá tó fẹ́ fọwọ́ ba ìjọmọlúàbí mi tó wá fíràn sí mi ẹlẹ́dàá mi tó ṣẹ̀dá mi á wá ṣèdájọ́ ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ ẹlẹ́dàá mi tó ṣẹ̀dá mi tó mọ̀ pé mi ò wá ẹ wá mi ò kọ̀wé sí ẹ mi ò pè ẹ́
nígbà tó débi torí pé ohun tí mò ń ṣe ò tẹ́ lọ́rùn tó kúrò kó mọ́ lọ jẹ́jẹ́ torí tó bá lọ sórí ìkànnì Alfulany bàbá yín tó ń kọ́ yín níṣẹ́kíṣẹ́ wàá rí i pé o ò lè rí kọ́mẹ́ǹtì mi ń bẹ̀ gbogbo ohun tí mo ní tí mo fẹ́ sọ orí platform mi ni mo ti wá sọ ó ní ò ṣe ìwọ tó ń sọ̀rọ̀ ẹ̀ tó kọ kọ́mẹ́ǹtì ó ń lò ṣe lẹ́tọ̀ọ́ láti wá bí wá sọ ohunkóhun sí mi ni mo fi jàre ẹ tó fi jẹ̀bi ó ní ṣẹ̀dá mi ní ó ṣe fìyà jẹ mi ò fẹ́ mọ ohun tó ní àbí tó mọ̀ láyé wàá jẹ́ ìyà ohun tó ṣe lálẹ́ láṣẹ Èdùmàrè nítorí pé mi ò kọ̀wé sí ẹ mi ò pè ẹ́ mi ò porí ẹ níbi mi ò dẹ̀ dárúkọ ẹ so definitely ìkan gbòógì nínú àwọn undesirable element àwọn wèrè amukun mẹ́kọ̀ọ́ àwọn ọmọ ìran kíran òun ni ẹ́ òun ló gbé ẹ débí tó ṣe wá ṣe ohun tó wá ṣe ẹlẹ́dàá mi á wá fìyà jẹ ìṣẹ̀dá mi á fìyà jẹ torí pé mi ò kọ̀wé sí ẹ mi ò wá ẹ wá àyàfi tó bá jẹ́ pé mo wá ẹ wá àbí mo kọ̀wé sí ẹ àbí mo wá sórí ìkànnì yín mo wá kọrú ẹ̀ síbẹ̀ ó ní ò ṣe níṣẹ́ mọ́ ẹ lára ìwọ wèrè. kó sì rìnrìn ẹ̀ lọ́nà tó bá gbà wú. ẹ wo nǹkan báwo máa ṣe bóòdì ẹ̀ tẹ́ fi rí báyìí ọlọ́pàá sọ pé kó gbé ọdún yẹn ẹ máa gbọ́ o. The Kwara State Police Command has urged the worshippers of the indigenous traditional religion, otherwise known as ISESE, to relocate the festival planned to be celebrated on August 20th, 2023 in Kwara State to other areas of the country, saying that the security situation in the state is not favorable for such celebration. Now, the command in a statement issued on Monday and signed by SP Okesami Ajayi, Police Public Relations Officer, said that the command has met with the worshippers and had advised them to find a suitable place in another state of the country for the celebration. The statement reads, vigilance, local hunters, community policing members, and leadership of traditional worshippers in Kwara, along with some of their leaders from adjoining states, have also been dialogued with and make to understand that the intelligence available to the police command does not favor the kind of celebrations being planned by one of the religious sectors in the states. They have been advised to relocate the celebration to another state pending a favorable security situation in the state. Kò ní dá fún yín. Ayé yóò bàjẹ́ ni. Àdàbí tí ẹ bá ṣòkígbẹ́ ló ṣẹ́kù. Say, you know this my brother, right? Okitiola Arole Owo. Ó wà lórí Facebook, ó wà lórí YouTube. Ẹ bá mọ̀ dáadáa ọ̀rẹ́ ò ní jọ yín lójú kò ní yà yín lẹ́nu tó bá ti bínú tínú bá bí bó ṣe máa ṣe nìyẹn. Tìbínú bó ṣe ká lára ló ṣe ń sọ̀rọ̀ yẹn so ẹ má bínú sọ̀rọ̀ tó ń sọ. Wípé ayé yín ò ní bàjẹ́ yẹn àdàbí tó bá jẹ́ pé ẹ ṣe òkígbẹ́ rí ẹ ṣe ayẹta rí ẹ ṣe fọ́gbọ̀n rí ẹ ṣe ti ìdíjò rí ó láyé yín ò ní bàjẹ́ pẹ̀lú statement tẹ́ sọ yìí. Wípé ẹ̀yìn o surveillance review pé the situation in the security situation in the state is not favourable for such celebration. Ayé yín lẹ́ẹ̀kan sí ayé yín ò ní dá ẹ̀ ní ṣoríire. Èmi mo sọ bẹ́ẹ̀. Òkìkíọlá mò ń jẹ́ ojú mi rè. Lẹ́ẹ̀kan sí ayé yín kò ní dá ẹ̀ ní ṣoríire. Àdàbí ni mo pé o tó bá jẹ́ pé ẹ̀ ṣe ẹ̀yin ọlọ́pàá Kwara yẹn àdàbí tó bá jẹ́ pé ẹ̀ ṣe òkígbẹ́rí ẹ̀ ṣe fọ́bọ̀n rí ẹ̀ ṣe gbẹ́rẹ́ ayẹta rí ẹ̀ ṣe ti dídò rí ẹ̀ ṣe àsákìrí ló ṣẹ́kù láyé yín ò ní bàjẹ́. Tí wọ́n bá fẹ́ ṣe léyà ìròyìn tá a máa ń kà ní pé the Nigerian police force has ensured that the iléyà kìnìkan coming up will be free, will be kìnìkan, security have been deployed to kìnìkan so to make sure there is order and kìnìkan across the nation. Tí wọ́n bá fẹ́ ṣe léyà ẹ̀yin ò ní sọ wípé security situation
evacuation ẹ ní sọ pé surveillance review pé iléyà ò ní ṣe é ṣe o. Tí wọ́n bá fẹ́ ṣe Christmas ẹ ní sọ wípé ẹ̀yin ṣe surveillance lórí burúkú kan pé Christmas ò ní ṣe é ṣe. Ṣùgbọ́n wọ́n fẹ́ ṣọdún ṣẹ̀ṣẹ̀ ń sìn ẹ̀yin sọ wípé kíní kan surveillance olórí burúkú ẹ̀yin ṣe surveillance so ẹ máa ń ṣe surveillance ládẹ̀ ní so much problems concerning security everywhere so any surveillance equipment kò ní dáa fún yín mo tún repeat ẹ̀yin ọlọ́pàá Kwara ẹ̀ ní ṣoríire bẹ́ẹ̀ mo sọ wọ́n ràn yín níṣẹ́ ẹrú ẹ̀dẹ̀ lè fi tọmọ jẹ́ ojo ni yín ẹ̀yin ṣe èèyàn gidi ayé yín ti bàjẹ́ ojo ẹ̀yin ọlọ́pàá Kwara yẹn ojo ni yín ojo you are such a coward torí pé iṣẹ́ tó bọ́ tàtẹ́ wá jẹ́ yẹn kì í ṣe iṣẹ́ ara yín wọ́n ràn yín iṣẹ́ yẹn ni gómìnà ìpínlẹ̀ Kwara ìṣọ̀kùn ayé yín ti yín náà ti bàjẹ́. Gómìnà nípínlẹ̀ Kwara ẹ̀yin náà ṣe èèyàn rẹ̀ ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ gómìnà nípínlẹ̀ Kwara yẹn ẹ̀yin náà kì í ṣe èèyàn rẹ̀ kí ló dé kí la gbé kí la jù ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ajẹ́ wípé ṣe rí gbogbo ní tẹ́ ń fa lẹ́sẹ̀ yìí tó bá dé ojú ẹ̀ tán wàláì agbára yín ò ní ká agbára yín kò ní ká ẹ fẹ̀tẹ̀. Yeyetunde TV ẹ kálẹ́ ẹ káàbọ̀ sórí ètò míì sí ẹ lè padà wò ó à ń sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú Ìlọrin a bẹ̀rẹ̀ a ṣàkàwé pé iṣẹ́ òní kì í ṣàná wọ́n ti ṣerú àwọn nǹkan tó jọ báyìí rí sí àwọn Kìrìsìtẹ́nì láyé ìgbà Reinhard Bonnke especially ní year 2004 bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kí máa yẹn parí ìfáífà tó wá ṣe nílùú Ìlọrin nígbà yẹn nínú ọjọ́ 5 wọ́n jẹ́ kó ṣèjọ́ 2 àwọn ọlọ́pàá ní láti sọ pé kó kángára ẹ̀ gómìnà ní kó máa lọ torí pé àwọn ọ̀dọ́ mùsùlùmí yarí wípé àwọn ò ní gbà kó parí crusade yẹn ẹ jọ̀ọ́ à ń ṣe àpẹẹrẹ fún àwọn èèyàn wa kó lè yé wa ni pé ẹ má jà mú òmù lómù mọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ bó bá ṣe jẹ́ ọgọ́gán ọ̀nà wọn lòun lálákè ń sọ àkátà pàrà báyìí náà lágbàlagbà ń títọ́ títọ́ bá ti yí láyìí jù wọn ló ti ní nǹkan míì nú gbogbo à ń fi wéra wọn kírísítẹ́nì àti mùsùlùmí wọn fẹ́ kó oníṣẹ̀ṣe ṣe no kírísítẹ́nì kan ló ní káwọn oníṣẹ̀ṣe má ṣe nǹkan tó fẹ́ ṣe call a spade àwọn mùsùlùmí ló lọ ń takò wọn níbi tí wọn ti fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe now you can bring up an argument páwọn yẹn ò kì í ṣe real muslim I will not argue with you on that but ìwọ tó jẹ́ mùsùlùmí gidi tó mọ̀ páwọn yẹn ò ń ṣe mùsùlùmí gidi you need to speak up kán má bà yín lójú jẹ́ kán má bà yín lórúkọ jẹ́ ó dàbí ìgbà tí nǹkan ń ṣàpèjúwe ni ó látijọ́ ta ti ráwọn tó ń fi ọ̀bẹ sí àwọn èèyàn lọ́rùn tí wọ́n mọ̀ pé Allahu Akbar ó láàárẹ̀ èèyàn kankan tó fọ̀bẹ síyàn lọ́rùn tó ń durí tó sọ pé in the name of Jesus Christ which is the truth kò sí rọ́ńbẹ̀ nítorí èmi bí n bá ráwọn èèyàn tó ń jáde tó ń dúyàn lọ́rùn tó ń sọ pé in the name of Jesus Christ ọjọ́ yẹn ni tí n bá rí kí àwọn tó ń pera wọn ní Kìrìsìtẹ́nì lólórí kán gbé gbèsè kán rí pé wẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́ ìjọ yẹn ni màá sọ fún gbogbo ayé pé èmi ò kì í ṣe Kìrìsìtẹ́nì torí èmi ò ṣe ara àwọn tí wọ́n ń dúyàn lọ́rùn ṣùgbọ́n àtọjọ́ ta ti rí tí wọ́n ti ń dúyàn lọ́rùn tí wọ́n ti ń ṣe ohun tó ń ṣe tí wọ́n ń ju àdó olóró sílé onílé tó ń fi àwọn ọkọ̀ òfurufú ṣe àdó olóró ba nǹkan jẹ́ tí wọ́n sì mọ sọ pé Allahu Akbar àní ẹ jáde gbogbo yín ẹ pẹnupẹ sọ pé nǹkan bá tún ti rí tó dánwó ẹ wò pé ó tiẹ̀ dárúkọ Allahu Akbar yẹn lásán ẹ sọ rújì ẹ̀ṣẹ̀ tẹ́ fẹ́ kàn mọ fi jẹ wọ́n ẹ sọ tó bá dá yín lójú pé kò dùn mọ́ yín lónú ẹ fẹ́ nǹkan tó ń ṣe wọn bẹ̀ sí yín jẹ́ ẹ sọ ẹ pera yín jọ ẹ sì pàdé ẹ jáde kẹ́ ẹ sọ pé gbogbo àgbáyé wá gbọ́ ọjọ́ tẹ́ bá tún ti rẹ́ni tó tún ṣe nǹkan tí ò dáa bíi pé à ń dú ọmọ làkejì lọ́rùn àbí à ń lọ fi nǹkan àdó olóró sínú ọkọ̀ òfurufú lọ bá nǹkan oníǹkan jà àbí pa àwọn èèyàn tó bá tún ti sọ pé Allahu Akbar ẹjọ́ báyìí ni kẹ́ ẹ dá fún wọn nítorí pé wọ́n ń ba ẹ̀sìn wa lójú jẹ́ ohun tán ni kò kó bó wọn bọ̀ wọn rí bọ̀ wọn ní bọ̀
àwọn kan ló ń fi yín ṣe yẹ̀yẹ́ kiri lẹ́hun wọ́n láwọn ẹlẹ́hàá yín pé wọ́n wọ́kùnrin kiri wọ́n ń ṣe rí nǹkan ṣe lórí ẹ̀ rọ́rọ̀ sọ. You cannot take care of your own front, but you can attack other people's religion and say they are not going to practice their religion. Ẹ rí i pé orí yín ò pé, torí yín bá pé ẹ̀ ní máa ṣe. Ẹ wo ojútùú sí ibi tí pọ́blẹ́mù titi yín tó wà ní. Ẹ kọ́kọ́ fix problem tẹ́ ní. Nínú fífíìsì pọ́blẹ́mù yín yẹn tó jẹ́ egbò ọkàn, ọgbẹ́ ọkàn fún àwọn èèyàn tí wọ́n fi fẹ́ join yín nínú ẹ̀sìn yín àbí tó ń lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn yín, òun lẹ́ fi máa pe other people pé ẹ̀sìn yín dáa ni wọ́n fi máa wá. It's not by force, by túláàsì. No, nínú fífìfẹ́ hàn, nínú láti máa show genuinity of purpose, nínú ríranra ẹni lọ́wọ́, nínú fífẹ́ràn ọmọlàkejì ẹni, inú ẹ ti máa rí other people tán máa join religion yín. You are not going to force them. Ọlọ́run dẹ̀ wá mú yín, ayé ti lajú kọjá pé a kàn fi tipátipá mú gbogbo wọn ni kán máa wá aṣọ tá a gbà. Torí ọ̀rọ̀ tẹ́ rọra ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí kò ì débì kankan. Tó bá fẹ̀ lójú jù báyìí lọ, ẹ rí i pé gbogbo àgbáyé máa bá yín dá sí. Ẹ rí i pé ẹ máa padà tẹ́ gbẹ̀yìn ni, ẹ máa tẹ́ padà bọ̀ ni. Nígbẹ̀yìn ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì ní. Ẹlẹ́ ń palàpalàpà. Ó dà ń sọ nìyẹn ìyá mi. Iṣẹ́ tá a rán kọ̀, wọ́n lè papọ̀. Bí ó ṣe nípa ẹ̀yìn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara báyìí mi ò tí mọ̀. Tẹ́ ẹ bá fẹ́ sọdún ọdún Iléyá, ẹ ní sọ pé ẹ ṣe surveillance o, pé security situation kò wà favorable fún Iléyá o, ẹ ní sọ bẹ́ẹ̀ o. Tí ẹ bá fẹ́ ṣe Christmas, ẹ ní sọ pé ẹ ṣe surveillance o, pé security situation kò wà favorable fún Christmas o. Ṣùgbọ́n sìn wọ́n fẹ́ sọdún ìṣẹ̀ṣe, ẹ̀yin wá sọ pé ṣe surveillance olórí burúkú kan, pé security situation kò favour irú celebration bẹ́ẹ̀. Now, nínú ìwé òfin Nàìjíríà, ẹ provide security ni. Ẹ ní sọ pé káwọn èèyàn mọ̀ sọdún wọn. Ẹ provide, ìwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé security situation favour Christmas. Security situation tí ò bá favour Christmas, yín tẹ́ máa ń ṣe ni pé ẹ deploy security personnel láti rí i dájú pé safety àwọn tó ń ṣọdún yẹn ó wà òkè. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé tó bá ti ń ṣe léyá, ẹ kì í stop wọn kán máa ṣe léyá. Yín tẹ́ máa ń ṣe ni pé tẹ́ bá tẹ̀ rí pé security situation report olórí burúkú yín, ó review pé ọdún yẹn tó bá ṣe ó máa dàlúrú. Ẹ wà deploy security láti lè jẹ́ pé léyá tó fẹ́ ṣe yẹn kó lè lọ dáadáa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Náà ó wá kan ìṣẹ̀ṣe báyìí. Ẹ wá sọ pé kán gbé ọdún kán gbé lọ síbòmí. Náà ẹ jáwọ́ nǹkan tó fi Nàìjíríà sọ. Ẹ jáwọ́ nǹkan tí òfin Nàìjíríà tó sọ lórí tó wà lẹ́yìn. Ká lè mọ ibi tá a ti bára wa fà á ni o. Ní chapter 4. Torí bí àwọn oníṣẹ̀ṣe Kwara, bí àwọn oníṣẹ̀ṣe Ìlọrin, torí wọ́n bá ti dàrú, tí wọ́n kàwé, tí wọ́n lajú, tẹ́ ń kó wọn mẹ́rẹ̀, àwọn oníṣẹ̀ṣe ìlú tó kù orí tí wọn ò dàrú àwàjọyé yín. Ìwọ tó jọlọ́pàá tó bá mọṣẹ́ ẹ níṣẹ́ máa kọ́ ẹ, I will teach you your job. Ní section 4. Lọ́yà Òkìkíọlá. Ìwọ tó jọlọ́pàá tó mọṣẹ́ ń ṣe, section 4. So section ní chapter 4 Nigerian law. Chapter 4. Section 38. Magbo. Magbo tó sọ. Wàhálà dé. Right to freedom of thought, conscience and religion. Lọ wo ìwọ tó jọlọ́pàá ní Ìlọrin, tó jọlọ́pàá ní Kwara, tó jọlọ́pàá ní Nàìjíríà. Ẹsẹ̀ òfin tí mo kọ́ọ̀tì yẹn lọ wo kó confirm ẹ̀. Chapter 4, Section 38 of the Nigerian Constitution. Freedom to thought, conscience, and religion. Wọ́n sọ pé freedom to thought in Oyo State. No. Wọ́n sọ pé freedom to thought in freedom of thought, right to freedom of thought in Lagos State. Wọ́n sọ pé right to freedom of thought in Osun State. Wọ́n sọ pé right to freedom of thought in
in Ondo State. Wọ́n sọ pé right to freedom of thought, conscience and religion in Nigeria. Kikiola. Wọ́n sọ pé right to freedom ní inú ìwé òfin Nigeria. Section 4 and chapter 4, section 38. Ṣé ti ń gbọ́ mi báyìí? Chapter 4, section 38 nínú ìwé òfin Nigeria. Ó sọ wípé right ẹ̀tọ́, right to freedom of thought, èròǹgbà, conscience, ẹ̀rí ọkàn, and religion, ẹ̀sìn. In tó bá rò pé ó yẹ kó jẹ́ ẹ̀sìn tó fẹ́ máa sìn, bí ọkàn ẹ bá ṣe gbé wá pé ó yẹ kó ẹ̀sìn yìí ló yẹ kí n máa sìn, ó ní ẹ̀tọ́ sí. Ó ti ní ẹ̀tọ́ sí báyẹn lábẹ́ òfin Nàìjíríà. Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Ìwọ tó jẹ́ ọlọ́pàá, ẹni tó jẹ́ commissioner ọlọ́pàá ní Kwara State yẹn, ẹ ṣe dáadáa o. Ẹ dẹ̀rù àtúbọ̀tán yín. Tí àwọn group of people kan bá pè yín pé àwọn oníṣẹ̀ṣe làwọn fẹ́ wá sọdún lọ níṣẹ́ ẹ̀gbọ́n ni, ẹ má jọ ṣe o. Tí gómìnà bá pè yín pé àwọn oníṣẹ̀ṣe tán làwọn ń bọ̀ yẹn, ẹ má jọ wá ṣe níbí o. Ẹ̀yin ò ṣe kóòtù lọ fún gómìnà yín. Right? Ẹ ṣe kóòtù lọ fún àwọn olórí burúkú ẹgbẹ́ group àbí association tó bá pè yín pé kẹ́ stop oníṣẹ̀ṣe láti wá sọdún nílọrin. Ẹ ṣe kóòtù lọ yẹn fún wọn. Kẹ́ sọ fún wọn, kẹ́ rí fá wọn pé kán lọ wo ìwé òfin chapter 4, section 38 of the Nigerian Constitution. Àbí constitution la ṣàfihàn rú Nàìjíríà. Gbogbo tá à ń ṣe lu òfin la sọ pé a fi ń ṣe. So tó bá jẹ́ pé òfin lẹ fi ti ìyá Ọlọ́ṣun mọ́lé. Ìyá Ọlọ́ṣun, àbí? Òfin ó lẹ fi gbé ìyá Ọ̀ṣun tẹ́ fi remind ẹ̀. Ní tí woman yẹn ṣe ò tí wọ́n ti kẹ́ remind ẹ̀. But torí páyé gbogbo yín ti bàjẹ́ nílọrin ẹ̀ lájú. Ẹranko ló kúnnú yín bẹ̀ yẹn. You are such animal ní gbogbo yín nílọ. Àwọn tó pọ̀ nínú yín nílọrin yẹn animal ni wọ́n. Torí pé tẹ́ bá kí n ṣe animal ni, tẹ́ bá kàwé, tẹ́ bá lajú, ẹ mọ̀ wípé kò sí ní tó kàn yín pa pé ẹnìkan ṣe tiẹ̀, ìwọ náà ṣe tiẹ̀. Wọ́n dí yín lọ́wọ́. Wọ́n ní kẹ́ má ṣe tiyín. Kí ló dé tí ẹ̀yin ń dí wọn lọ́wọ́ láti ṣe tiwọn? Ìyẹn ṣàfihàn wípé ẹ̀rù ìjà ń bà yín ni. Tẹ́rù ìjà ò bá bà yín, ẹ ní máa lo ọgbọ́n. Gbogbo ọgbọ́n tẹ́ ń lo ìkò wọ́ọ̀kì. Torí pàwọ́ ọdún yẹn ó wáyé sẹ́. Ọdún yẹn máa wáyé sẹ́. Bẹ́ẹ̀ mo sọ. Mo ti sọ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe. Èmi ti sọ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe. Lọ́jọ́ yẹn, gbogbo ayé ni ó máa wò wá bá bá ṣe ń sọdún. Ìtọ́lọ́pàá bá wá fẹ́ fi wá dá lára. Àfẹ́rí kan wá, they should come and do it. Kí gbogbo ayé jọ máa wò wá báyìí. Tí ó bá ti wá bó lójú tán, kí káwájọ dún wájú òfin báyìí, káwájọ máa rojọ́. Ìtọ́ bá sọ pé àṣẹ tó wrong. Kí ló dé? Kí ló dé tí ẹ face tí ẹ jẹ́ ká face reality ní Nàìjíríà? Mi ò lè bú ọlọ́pàá. Ó kàn jẹ́ pé n tó jẹ́ kí n máa bú wọn ni wípé torí wọn ò bá burú ni nígbà táwọn tó pè wọ́n pé àwọn ọlọ́dún bọ̀ lé Kwara wọn fẹ́ wá sọdún o. Ẹ̀yin ò ṣe sọ fún wọn, ẹ ṣe rí fún àwọn sínú ìwé òfin Nàìjíríà. Kílẹ̀tẹ̀ yìí náà pẹ̀lú ọ̀bọ wọn jáwùrà èlò náà fún yín. In tó sì fàtọ́ pọ̀lọpọ̀ yín ò ṣe kí látúbọ̀tán gidi nìyẹn. Bẹ́ẹ̀ ni bí kò kù oṣù kan tẹ́ rí táyà kí mọ́tò kí bọ́n kan pa yín dànù. Bí kò kù ọdún kan tẹ́ rí táyà káyé yín kò bàjẹ́. Àwọn ọmọ yín ó lójú ọmọ tó lè sọ pé my dad is a police officer. Ó lójú. Your children are not proud of you. Torí pé gbogbo ìwà rádaràda jákujàku tẹ́ ń wí náà. Ó ní nísìnyí báyìí ta ló tẹ̀ láyé ìgbà kan people tán bá pè fún pé káwọn èèyàn wá recruit fún iṣẹ́ ọlọ́pàá, àwọn èèyàn máa ń tú lọ báyìí. Nísìn kò sẹ́ni tó ń wú lórí mọ́ láti lọ gbaṣẹ́ ọlọ́pàá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ọ̀rẹ́ mi kan gbaṣẹ́ ọlọ́pàá. Ó ní mo wá padà rí láì bí ọ̀sẹ̀ kẹta sí kẹrin, bóyá bí oṣù kẹta sí oṣù kẹrin. Bọ̀dá yẹn ti ṣe ọlọ́pàá mọ́ ni. Òun ò ṣe ọlọ́pàá mọ́. Kí ló dé? Nígbà tó kálàyé tó ṣe reason tó ń fi resign, mo bá káàánú. Lórí àwọn ìwà jákujàku rádaràda tó ti kúnnú iléeṣẹ́ ọlọ́pàá yẹn. The level of compromise,
the level of compromise tẹ́ máa ń go láti lè tẹ́ fi ń ba iṣẹ́ yín jẹ́. Ká tiẹ̀ wá gbà pé lóòótọ́ ni security surveillance ní review pé ilẹ̀ ò dáa fún ọdún yẹn ẹ ṣe provide security. Ká gbà pé lóòótọ́ làwọn kan fẹ́ because èmi mọ̀ pé àwọn Muslim desperate débi pé wọ́n lè hijack ọdún yẹn. Ṣé ìgbégbé àtàǹṣe EndSARS nígbà tí protest EndSARS wáyé àwọn tí ò fẹ́ kí EndSARS wáyé wọ́n lọ sanwó fáwọn ọmọ ta. Àwọn tó jẹ́ pé bí EndSARS ṣe ń lọ yẹn kò dùn máwọn nínú ó ń dí oúnjẹ ojoojúmọ́ wọn lọ́wọ́ ó ń dí ìwà àbàjẹ́ wọn ó ń dí lọ́wọ́ àwọn yẹn wá lọ wá owó wọ́n lọ sanwó fáwọn ọmọ ta àwọn tọ́ọ̀gì. Nígbà tó lọ sanwó fáwọn tọ́ọ̀gì wọ́n wá ní káwọn tọ́ọ̀gì máa bọ́ sáàrin kán máa ba EndSARS jẹ́. Tẹ́ bá ti rí bí tó ti kóra jọpọ̀ tó ti ń ṣe protest ẹ bọ́ sáàrin wọn ẹ dájà lẹ̀ kó lè dàbí pé àwọn tó ń ṣe protest yẹn ló ń jà kí gọ́ọ̀mẹ̀ntì lè sọ pé ìjà tó ń jà yẹn náà ló jẹ́ ká sọ pé kán má ṣe protest yẹn. Bọ̀ sáà. Yeyetunde TV, yes. Okikiola Arole-Owo, you can search for him on Facebook. Ọmọ Yorùbá gidi ni, ọmọ Yorùbá tata ni. Bẹ́ẹ̀ni, ìbílẹ̀ sí lọ́mọ, bẹ́ẹ̀ni, kò dẹ̀ fi bò. Àwọn aborí ṣé àwọn youth ń gbà yẹn ṣé wọ́n padà borí? Ẹ wo bí o. Èyí táwọn àwọn Mùsùlùmí nílọrin tí wọ́n fẹ́ ṣe yìí, tí wọ́n insist pé ẹbọ ní ṣẹṣẹ. Ṣé ẹbọ ni rí abọ́ǹkè fẹ́ ṣe ní 2004? Ṣé 2004 ni àbí 2014 ẹ rán mi létí? Ẹ̀yin tẹ́ bá gbọ́ sí lẹ́rò yẹn nígbà tí rí abọ́ǹkè olóògbé tó bá ń ṣe ìsọjí fáwọn Christian yẹn nígbà tí rí abọ́ǹkè sọ pé ó fẹ́ wá ṣe ìsọjí nílọrin ṣé 2004 ni àbí 2014? Ẹ rán mi létí comment section mi lè rántí mọ́ ó dà pé 2014 ni àbí 2004 bí àwọn mùsùlùmí Ìlọrin ṣe bẹ́ síta náà nìyẹn tán yarí pé rárá rí abọ́ǹkè ò lè ṣe ìsọjí ní Ìlọrin ṣẹlẹ̀ bọ̀ tún ni rí abọ́ǹkè náà. So that is to let you know pé in tí wọ́n ṣe is not even to ìṣẹ̀ṣe people wọ́n kàn kọ́kọ́ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú oníṣẹ̀ṣe ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian tẹ́ ẹ dákẹ́ tẹ́ ẹ fọwọ́ lẹ́rán tẹ́ ẹ rẹ́rìn sìn mọ̀kànmọ̀kàn lóye yóò kàn yín lọ́rìn mo fi Ọlọ́run bá búra yóò kàn yín. Èyí tó fẹ́ ṣe ń lọrin ni pé wọ́n fẹ́ turn Ìlọrin sí Islamic town Islamic city Ìlọrin nìkan dẹ̀ kọ́ ní èèmù wọn Kwara wọ́n kọ́kọ́ fẹ́ capture Kwara tó bá ti wá capture Kwara tán wọ́n á bọ́ sí ìlú tó tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́ ṣé ìjà ìṣòwò ní bẹ́ẹ̀lẹ̀ nísìn ká tètè fèpo pò níjàgà kó tó di pé yóò mọ gbòdìdì ẹran lọ́wọ́ wa gbogbo yín dákẹ́ ń wòran gbogbo yín mo ti ráwọn fídíò kan lọ́la ẹ̀ kíní kan ìwo náà ní ti ṣẹ̀ṣẹ̀ àní ìṣẹ̀ṣẹ̀ kọ́ ni tágẹ́ẹ̀tì àwọn pípù ìṣẹ̀ṣẹ̀ ó kàn bẹ̀rẹ̀ pẹ̀lú oníṣẹ̀ṣẹ̀ ni wọ́n kàn fi ìṣẹ̀ṣẹ̀ bojú for now ni ìṣẹ̀ṣẹ̀ gangan kọ́ ni wọ́n fẹ́ stop nílọrin gbogbo elder religion tó wà nílọrin náà fẹ́ stop tẹ́ bá wá ní mo parọ́ 2014 àbí 2004 tí n bá lọ wo diary mi bá rí mbẹ bóyá 2004 tí rí abọ́ǹkè sọ pé òun fẹ́ wá ṣe ìsọjí tó máa ń ṣe kiri ó ti ṣe lẹ́kọ̀ọ́ ó ti ṣe nìbàdàn ó ti ṣe everywhere in Nigeria ó wá lóun bọ̀ nílọrin òun fẹ́ wá ṣe nílọrin náà kò dẹ̀ fojú ogún pé ẹnìkan rí abọ́ǹkè wà ní yàrá wá wọ̀ọ̀yàn bọ́ta pé mo ẹ̀bọ̀ ń sọjí mi lẹ́yìn pé kó lọ sórí rédíò kó ṣe advertisement òun fẹ́ ṣe sọjí oníbi báyìí o gbogbo yẹ mọ́ bọ́ o kò sì sọ pé kí ìwọ mùsùlùmí wá bẹ̀ ìwọ mùsùlùmí tó bá wò pé o nílò iṣẹ́ ìyanu tó sì gbàgbọ́ nù Jésù òun ló pèpè mọ́ bọ̀ kírísítẹ́nì náà ni mọ́ pè iṣẹ́ tó ń gbànú kó mọ gbé sọjí kiri gbogbo ìlú kì í kú sọmọ Nàìjíríà ọmọ aláwọ̀ funfun ni bọ̀ bóun ṣe bá ń gbé kiri nìyẹn ó kó Nàìjíríà lọ gádà bóun ṣe tó ń ṣe títí gbogbo ọjọ́ ayé ẹ̀ nìyẹn kọ̀lẹ́ndà náà tún ti take care over nsìn evangelist kọ̀lẹ́ndà òun ló take iṣẹ́ yẹn up nsìn tó ń ṣe lọ nígbà tí rí abọ́ǹkè sọ pé òun fẹ́ wá sí lọrin ṣèbí bó ṣe bẹ̀rẹ̀ protest gbà yẹn náà nìyẹn tán láwọn ò fẹ́ kí rí abọ́ǹkè wá lọrin wípé Ìlọrin ìlú mùsùlùmí ni Ìlọrin ìlú mùsùlùmí ni pé rí abọ́ǹkè ò lè wá lọ àwọn ò fẹ́ kó wá lọrin báwọn ọlọ́pàá ṣe ń gbà yẹn náà rí wọ́n dẹ̀ jẹ lọ wà láì. Bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí alàgbà Okikiola Arole-Owo bọ́n ṣe sọ tẹ́ bá rántí tẹ́ bá wo àwọn àyọkà tí mo fi hàn wá láti bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ yẹn ni alàgbà Okikiola Arole-Owo tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀yin tẹ́ bá bá wa bẹ̀rẹ̀ nígbà tẹ́ bá padà lọ wò láti bẹ̀rẹ̀ ẹ rí mo mú àwọn àyọkà yẹn wá mo dẹ̀ sọ fún wa láti lè ní ẹ̀kúnrẹ́rẹ́ torí àyọkà yẹn ó wà lóríṣiríṣi èyí tẹ́ bá fẹ́ kà ń bẹ̀ ni tẹ́ bá ti lọ sórí Google tẹ́ bá ti search Reinhard Bonnke rejected
in Ilorin, Kwara State, Nigeria. Ó máa gbé wá fún yín. Ẹ rí yíyà tó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ lè ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ohun tó ṣẹlẹ̀ gangan. Òní jẹ́ atótónu tí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ fún yín nìkan, so that oníkálukú ó lè lọ ṣèwádìí ẹ lè fòótọ́ múlẹ̀. Ibi táwa bá ti parọ́, ẹ̀yin ó lè já irọ́ wa. Ṣé ohun tí mò ń sọ yé yín? Torí mo mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ó ṣeé ṣe wọ́n lè padà jáde kán nírọ́ ni kò rí bẹ́ẹ̀. Àmọ́ nígbà tẹ́yin náà bá ti lọ tẹ wò ó tẹ kà á, tẹ tún wádìí ẹ̀ ju ibi tí àwa sọ yẹn lọ, ẹ mọ ẹni tó ń parọ́ àtẹni tó ń sòótọ́ fún yín nínú gbogbo wa. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí alàgbà Òkìkí Ọláàrólé owó bọ́n ṣe ń sọ. Ohun tó ṣẹlẹ̀ ni pé kó tó wá, wọ́n ti bẹ̀rẹ̀ sí kùn, wọ́n láwọn ò fẹ́ kó wá, kó má wá sí Ìlọrin, kó má wá Ìlọrin rárá. Ṣùgbọ́n ẹni tí ó ti ṣètò nǹkan tó fẹ́ wá ṣe, tó ti sanwó ibi tó ti fẹ́ lò, tó ti ṣe gbogbo nǹkan, tó ti sanwó fún gbogbo nǹkan, àti pé lábẹ́ òfin kò sí nǹkan tó ní kó má wá ṣe kó má wá ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó dẹ̀ wá, ìgbà tó dẹ̀ dé gẹ́gẹ́ bí àlejò, ó lọ sílé gómìnà, ó lọ kàn sí gómìnà, ó kí, ó bá gómìnà sọ̀rọ̀. Ìgbà tó jáde ńbẹ̀, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé ohun táwọn wá ṣe, àwọn kan wá wàásù ni, àwọn ń ṣe wàhálà, ẹ̀sìn tí ò mú wàhálà dání ni ohun táwọn ń ṣe, àwọn wá jà. Ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ìgbà tétò bẹ̀rẹ̀, ètò ọjọ́ 5 ni. It was supposed to start on the 18th to end on the 22nd of August 2004. Bọ̀bọ́n ṣe ètò yẹn wọ on the 20 ní àwọn ọ̀dọ́ Mùsùlùmí ní Ìlọrin, tí àwọn wèrè, àwọn bàbá wèrè kan tán gbé ń dìde pé kán máa kọ́ sí wàhálà. Wọ́n bẹ̀rẹ̀ sí fa wàhálà, wọ́n láwọn máa lọ jà, àwọn máa dabẹ̀ rú. Kàkà kí àwọn ọlọ́pàá àti gómìnà kán sọ ohun tó fi sọ fún wọn, kán fìdí ẹ̀ lọ́lẹ̀, kán dẹ̀ sọ fún wọn pé wọ́n ní àṣẹ lábẹ́ bó ṣe wù kó rí láti lọ dí wọn lọ́wọ́. Kán jẹ́ kán ṣe ètò wọn níwọ̀nba ìgbà tí wọ́n ti lọ bẹ́nikẹ́ni ńlé, tí wọ́n dẹ̀ kọ̀wé pé ẹnikẹ́ni. Then kí wọ́n double security tán bá fi síbi tí àwọn èèyàn ti ń ṣètò. Wọ́n ṣe bẹ́ẹ̀ o. Wọ́n sọ fọ́ọ̀gbẹ́ni yẹn pé kó kángára, kó kẹ́rù ẹ̀ kó máa lọ ni. He was only able to do 2 days program instead of 5 days. Ọmọ burúkú ọjọ́ kìíní àná tọ́rọ̀ yẹn bí, òun lèmi àti yín là ń tún sọ̀rọ̀ lórí ẹ̀ láṣálẹ̀. Tó yẹ pé ká ní níjọ́ yẹn, wọn ti jẹ́ kán lóyún kóyún débi tí wọ́n mọ bímọ kọ́mọ. Irú ọjọ́ òní ò ní wáyé. Àní máa sọ irú ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu. Ká ní níjọ́ yẹn, wọ́n ti jẹ́ kán mọ̀ pé rárá, òfin ò fààyè gba irú ẹ̀. Wọ́n ní lóyún kóyún nígbà yẹn débi tí wọ́n á bí ọmọ kọ́mọ tán bí. Tàwa ń tún sọ̀rọ̀ yẹn lénìí. Gbogbo irú ọ̀rọ̀ yóò ní máa wáyé báyìí. Wọ́n dẹ̀ jẹ́ lọ. Báwo irú ọpọlọ tán lò fún Labonke ń gbà yẹn náà rí pé security report shows that ìsọjí yẹn ò ní lè hold. Tó bá hold, ó máa threat security ìlú. Tẹ́ ẹ bá dẹ̀ lọ síbi ìsọjí Labonke, àwọn ọlọ́pàá gan máa ń fẹ́ ń pọ̀ ju àwọn tó wá ṣèsọjí gan lọ. Máa yẹn máa ń náwó lórí security. Àgbà ọlọ́pàá, àgbà sójà, àgbà gbogbo ń tẹ́ bá pè ní security apparatus ìlú yẹn ló máa gbà tó dẹ̀ máa sanwó. Kẹ́ ẹ sọ pé kó gba ọdẹ yóò gba ọdẹ. N tó mọ̀ ni pé kí ìsọjí òun ṣá lọ successfully. Ó dẹ̀ ń ṣe, ó ṣe lọ́ṣun, ó ṣe nìbàdàn, ó ṣe everywhere ló ti ṣe, ó dẹ̀ ṣe successfully. Ó dẹ̀ ní àhóyá o, ẹja lọ Ìlọrin. Àwọn ará Ìlọrin dẹ̀ yarí. Ẹjọ́ tẹ́ bá wá sọ pé ìṣẹ̀ṣe ni wọ́n ní problem pẹ̀lú nílọrin. Ṣé Labonke jó níṣẹ̀ṣe lọ́dún náà lọ́hùn? Kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe ẹ̀kan ni àwọn èèyàn kan ní láti jẹ́ kọ́rọ̀ tá à ń sọ yé yín ni. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣọ̀rọ̀ pé ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ pé àwọn èèyàn yóò fẹ́ kẹ́sìn míì. Alákàt ni ọ̀rọ̀ wọn tí ò fẹ́ kẹ́lò mi ò dín. Wọn ò fẹ́ kẹ́sìn míì manifest níbẹ̀ yẹn rárá ni. Kì í wá ṣe bẹ́ẹ̀, in tó wá jẹ́ pain tiwa rèé. In tó ń jẹ́ pain tiwa rèé, kì í ṣe Ìlọrin nìkan ni target wọn. Yeah, kì í ṣe Ìlọrin. In tó jẹ́ target wọn gangan is not Ìlọrin. Target wọn is the whole Nigeria. So tẹ́yin Christian bá dákẹ́, tẹ́ rò wípé ìjà oníṣẹ̀ṣe ni kí ló kàn wá ń bẹ̀. Mo fi Ọlọ́run bá búra, ẹ fún mi lọ́dún mẹ́wàá. Ẹ fún mi lọ́dún mẹ́wàá, mo fi Ọlọ́run bá búra. Òkìkí, ó ti bú jù. 10 years is too long. I give them few years, bóyá 2 or 3 years ó pẹ́ jù.
tó bá ń ṣe kínní báyìí tó ń jẹ lọ tó continue báyìí I give them 2 or 3 years gbogbo ẹ̀yin ẹ̀sìn tó wù kí any other person inú yín máa sìn tí ò ń ṣe Islam they are coming to you bẹ́ẹ̀ ni orí yín ni wọ́n á fàbọ̀lé. tí ò bá ṣẹlẹ̀ ẹ mú fídíò ìjáde kẹ́ pè mí lọ́mọ àlè tẹ́ ẹ bá tètè kọjú sí sìn ká bẹ̀rẹ̀ sí gbéra wa lọ kóòtù ká mọ kóòtù òfin fúnra wa tẹ́ ẹ bá kọjú mọ́ ń sìn ẹ fún mi ní ọdún 10 tí ò bá tiẹ̀ tí ì pẹ́ jù gan ẹ wá fídíò yìí ṣe mọ̀ pé online ò kì í gbàgbé nǹkan ẹ fún mi ní ọdún 10 kẹ́ ẹ wo nǹkan tí ó ṣẹlẹ̀ nílọrin àti àwọn ìlú tó súnmọ́ àti Nàìjíríà ọdún gẹ̀rẹ́gẹ̀rẹ́ eré ni àwàdà náà ń ṣe wọ́n ṣe nìyẹn ní sáríà lẹ́nìí Sókótó Sàǹfàrà àtàwọn fa nǹkan wọn yẹn ṣé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ kí ni wọ́n sọ fún yín sìn wọ́n ní ìyá yín na Sharia land we practice Sharia here ó tiẹ̀ jẹ́ pé lórí burúkú wọn owó ọtí dùn ná fún wọn owó táàsì tó ń wọlé nídìí ọtí wọ́n bá kó tán bá pín owó tí ẹ ń kálukú pa wọ́n ní sọ pé owó tán páńdé ọtí tán ń tà táyàn ń mọtí ó wà ń bẹ o àfẹ́ wọ́n ní sọ bẹ́ẹ̀ ọmọ àlè gbogbo wọ́n mọ irú owó yẹn ná ó dùn ná ṣùgbọ́n wọ́n mọ sọ pé Sharia ò fẹ́ bẹ́ẹ̀ aráàmù ní àwọn olè gbéwìrì àárín wọn ni gbéwìrì pọ̀ sí. ni mo pè ọdún 10 ni mo pè ọdún 10 yẹn gan tún ti pọ̀ jù now ẹ̀ ń kílẹ̀mù pé Ìlọrin kì í ṣe ìlú Yorùbá ẹ̀ ń kílẹ̀mù pé Ìlọrin o kì í ṣe ìlú Yorùbá fún díẹ̀ yìí kò ṣe ọmọ Yorùbá ò lẹ́tọ̀ọ́ àti kílẹ̀mù pé ẹ̀sìn àwọn lẹ̀sìn ìṣẹ̀ṣe fún díẹ̀ yìí Yorùbá náà sì ní Ìlọrin àwọn náà gbọ́dọ̀ wà ń bẹ̀ ṣé ìlú Haúsá wa ni bọ́mọdé Yorùbá bá tàn yóò bá rọ̀bá ṣé ìlú Ìgbò wà ní Ìlọrin ni ṣé ìlú Fúlàní ní Ìlọrin ni Tinubu ń gbọ́ báyìí o president ọmọ rí ìròyìn ẹ̀sìn wọn ní sọ̀rọ̀ tún díẹ̀ bí títí post yẹ o Ṣèyí Tinubu ò ní sọ fún mi pé òun ò rí news yẹn o wọ́n á dákẹ́ ó dìgbà tó bá wá dìjà tó bá dariwo kó tó di wá di pé wàá mọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ èsì àwọn mùsùlùmí nílọrin oúnjẹ lẹ́gbọ̀ àwọn oníṣẹ̀ṣẹ̀ ń sìn kò sẹ́ni tó ń sọ̀rọ̀ o ní Ọ̀yọ́ state kọ́lọ́mbà wa lọ́ra ẹ̀mí gómìnà Ṣèyí Mákindé that man is the best thing that has ever happened to Nigeria. Ṣèyí Mákindé is the best thing that has ever happened to Nigeria of my generation. Bẹ́ẹ̀ni torí pé mo ń bá yín sọ̀rọ̀ yìí. ẹ má bínú mo fẹ́ sáré ránṣẹ́ sẹ́gbọ́n mi kan ni ó ṣeé ṣe kán máa wo fọ́nrán ìkan wà lábẹ́ aṣọ ẹ bá ń gbọ́ tí ìbílẹ̀ mi o ọtí ìbílẹ̀ mi Seaman Synapse ọtí àwọn àgbà onígun 4 tí mo ní ẹ bá ń rà wá tẹ́lẹ̀ ti gbédé ẹ bá ń gbé o torí gbogbo àwọn tó ń fẹ́ kéèyàn máa súre fáwọn wọn wọ̀nyí bó ṣe tán àti máa súre fún wọn ẹ bá ń gbọ́ tí ìbílẹ̀ mi o mò ń retí ẹ o ẹ̀gbọ́n ẹ ti gbọ́ o tó tó di pé màá dárúkọ yín mi ní dárúkọ yín ṣùgbọ́n ẹ bá ń gbọ́ tí ìbílẹ̀ mi o. the state assembly àwọn house ní Ọ̀yọ́ state wọ́n ti approve August 20 yẹn gẹ́gẹ́ bí ọjọ́ olùdé fún àwọn oníṣẹ̀ṣe a round of applause. fún ìwọ tó bá jẹ́ mùsùlùmí tó gbọ́ fọ́nrán yìí àbí tó wà lábẹ́ aṣọ tó sọ̀rọ̀ tó bá òkè ó tiẹ̀ mọ́ mọtí ẹja rẹsẹ̀ tí kò kọ́ mọ́ mutí ọ̀ ń ṣe rẹ̀ ọ̀ ń ṣe rẹ̀ omi tá a bá dà sẹ́yẹ ara ẹyin adìẹ ni níbo ló ń lọ ilẹ̀ ló ń bọ̀ òkúta bá sọmọ pẹ̀lọpẹ̀ sọmọ ni kò lè ṣiṣẹ́ lára tèmi o yóò padà sórí ẹ̀ ni o kó wọ́n di pé àwọn fámílì ó mọ̀ á wò pé níbo lọ ti rí mùsùlùmí tí ń mọtí tọ̀ ọwọ́ ara ẹ lọ fi fà á o kì í ṣe èmi o. ṣàbẹ́ sọ pé gómìnà mọ̀ ń pa ẹni àwọn èèyàn nìyẹn ṣebí Ṣèyí Mákindé is a Christian is a devoted Christian gidi ni Ṣèyí Mákindé tó máa ń lọ ṣọ́ọ̀ṣì lójú méjèèjì ṣùgbọ́n ìṣẹ̀ṣe ń gbà bí tiẹ̀ ṣẹ́rí intanfa yìí ìṣẹ̀ṣe gan kì í ṣẹ̀sìn tààrà àṣà ni ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ àṣà tẹ́ ẹ nífẹ̀ẹ́ ntà àdáyébá ẹ mọ̀ wípé ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn tààrà àṣà. tó kọ sáwọn nìyẹn ẹ dẹ̀ rí i pé brọ́dà mi yẹn báwọn ṣe wọlé he started firing from all cylinders báwọn ṣe rí nìyẹn bọ́rọ̀ tí wọ́n ṣe rí nìyẹn wọ́n ṣe máa ń ṣe nìyẹn
ẹ rántí orin tí mo kọ wọlé ó ní ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyéyé Àrẹ̀kẹ́ ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyéyé Àrẹ̀kẹ́ àní kí ló ń bọ́ba jẹun tí kì í kéwé o ṣebí sísìn ló ń bọ́ba jẹun tí kì í kéwé o ta ló mọ̀ díẹ̀ o mo lé mi Michael lámọ̀ díẹ̀ ṣebí sísìn ló ń bọ́ba jẹun tí kì í kéwé o ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ ẹ bá ń wá gìtá àti lò yéyéyéyéyé Àrẹ̀kẹ́ ẹlẹgbẹ́ mo ní o Àrẹ̀kẹ́ yéyéyéyéyé Àrẹ̀kẹ́ mo ní kí ló kọjá lójúde ọba tí kì í kọ́ ọba o ta ló mọ̀ díẹ̀ o mo lé mi Michael ló mọ̀ díẹ̀ ṣe bá gbàrà òjò ló kọjá lójúde ọba tí kì í kọ́ ọba o ẹ kú àtàárọ̀ ẹ̀yin èèyàn mi ẹ kú iṣẹ́ lénìí ẹ mọ̀ wò pé èwo tún ní Michael lásùgbédè yìí bàbá mi Olúwọlé Bákàrè ẹ ṣé gan kò kí yín ẹ kú àtàárọ̀ ẹ kú fọmọnìyàn ṣe ẹ kú ìfẹ́ ìyá mi mọ ìlẹ́po bẹ́ẹ̀ ni ẹ ti máa ń lùlù ẹ ta gìtá ẹ fọ trọ́mpẹ́ẹ̀tì yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè mo ń kí gbogbo yín tẹ́ wà lórí ètò pẹ̀lú mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ pé Elédùmarè á pọ́n gbogbo yín lé Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín ẹ wò ó gbogbo ohun tí ẹ̀yin náà bá gbé lẹ̀ báyìí ẹ mọ̀ rí èèyàn wìtìmù báyìí wọ́n lòun lè ra abo ṣúgà gbogbo tẹ́ bá gbé kalẹ̀ ní ti dáadáa yálà ọjà ni iṣẹ́ ọrọ̀ ajé yín ni abẹ́yìn náà jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n lọ́mọ ẹ̀ta ló kọ́kọ́ ń tà kí gbogbo ọmọ ẹran tó tà ẹ mọ̀ tà gbogbo ọjà tẹ́ bá gbé lẹ̀ ọmọ ará yóò bá yín ná wọn wá ní bá yín ná níná òsì wọn ní bá yín ná níná ìyà wọn ní bá yín ná níná ìṣẹ́ iná oríire iná pé kẹ́ ẹ pa owó àpamọ́wọ́ iná pé kẹ́ ẹ ta ọjà àtàjèrè ni wọ́n bá yín ná láṣẹ Èdùmàrè ẹ̀yin ò wá ní dàbí esisi tán ló mọ títí tó kú sójú ọtí o láṣẹ Èdùmàrè owó ayọ̀ owó oore owó ìdùnnú owó àlàáfíà lẹ́mọ̀ fọwọ́ ọwọ́ yín lẹ́mọ̀ fi kà lẹ́mọ̀ fi pa láṣẹ Èdùmàrè ẹ nípa owó ẹkún o ẹ nípa owó ìbànújẹ́ àtèmi náà o bó tún sọ lẹ́ẹ̀kan sí mo ní kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín mo fẹ́ràn láti máa sọ nítorí pé mi ò lẹ́bọ mi ò lóògùn ohun kan ṣoṣo tá a fi rán mi tá a sọ fún mi náà nù pé kò gbọ́dọ̀ já lẹ́nu mi níwọ̀n bá a gbà tí mi bá ti tàṣà gẹ̀rẹ̀ tí mi ò ṣàṣemọ́ṣe tí mi ò ro tọmọ làkejì mi níbi ó kẹni tó ní ó kubi tí mo fẹ́ gbé gbà nítorí pé kí ni esisi ìmọ̀ ni kó tó fọwọ́ ẹ̀ báyìí àbí wọ́n rí esisi tó dá ọmọ rí kó tó di pé ó bà léèyàn lára rárá esisi kì í mọ ni kó tó fọwọ́ ẹ̀ báyìí mi ò nílò láti mọ orúkọ ẹnikẹ́ni àbí láti mọ ẹnikẹ́ni lórí mi lórí gbogbo ẹbí àtará mi lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ darapọ̀ mọ́ mi lórí ìkànnì gbogbo ẹni tó bá ro tiyín láburú àmọ́ orúkọ ẹ̀ àmọ́ orúkọ ẹ̀ gbogbo aburú tó bá rò pátápátá ẹlẹ́rù kó mọ forí ẹ̀ gbé ẹrù ẹ̀ oko tá a bá sọ mọ́ pé wọ́n ló ń lọ́pẹ́ sọ mọ́ ni padà gbogbo òkú aburú tí ẹnikẹ́ni bá sọ sí èmi àtẹ̀yìn kó máa padà sórí wọn láṣẹ Èdùmàrè kó máa forí wọn gbé mo wá ń ṣe ládùúrà fún gbogbo wa láwọlé sùn yìí mo ní àní tójú oorun dójú kú o àní tójú àládé kòtò láṣẹ Èdùmàrè ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́rùn gbogbo ìgbà tá a bá jáde àní bá wọn dẹ́sẹ̀ lé àní bá wọn nájà wàràwàrà o àkánjú wáyé a sì ní kánjú kú láṣẹ Èdùmàrè gbogbo ẹni tó bá sọ pé tá a kú òní kó gbà kú wa kú gbogbo ẹni tó bá ní ká ṣàìsàn òní kó gba àìsàn wa ṣe mo ní tá a bá ní ká mú òní ọ̀la là á mú wọn ní tí wọn bá sọ pé ó bá di ọ̀la á tún kù ọ̀la lẹ́yìn ọ̀la á tún kù ọ̀la àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹnu ń kọ́ báyìí wọ́n lòun ní ẹsẹ̀ fi ń ṣe kíni tó fi ń pa èkùrọ́ ojú ọ̀nà
ẹ̀rí tèmi àti yín ṣe jẹ́ wọ́n ní òwò àdá kì í pàdá tọkọ ló ń yọkọ́ lẹ́nu. Owó tèmi mọ̀ ṣe tá a fi rán mi, iṣẹ́ tí orí fi rán mi, iṣẹ́ tẹ́lẹ̀dá fi rán mi, òun lèmi ń ṣe. Òwò tí mo wá mọ̀ ṣe ni mò ń ṣe. Àdá ni mí o, ọkọ́ làwọn. Òwò àdá mi ò ní pàdá, ọkọ́ wọn ni ó mọ̀ yọkọ́ lẹ́nu láṣẹ Èdùmàrè. Mo wá ṣe ládùúrà pé ojú wa ò ní kọ àtúnrí. Àtèmi àtẹ̀yin gbogbo ìgbà tá a bá tún pàdé pẹ̀lú ayọ̀ àti ìdùnnú látún fi pàdé ara wa. Ẹnikẹ́ni nínú wa ikú ò ní pa yín o, àìsàn ò ní ṣe yín o. Ọmọ yín, ewúrẹ́ ilé yín, àwo inú ilé yín, gbogbo nǹkan yín yóò mọ lé sí ni tí dáadáa. Ẹ máa ní àdínkù owó, àlékún ọmọ, àlékún ọrọ̀, àlékún àlàáfíà láṣẹ Èdùmàrè. Aburú ò ní kángun sọ́ọ̀dẹ̀ yín, kò ní kángun sọ́ọ̀dẹ̀ tèmi náà. Títí dìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín Ifágúgù yín kan báyìí, Dr. Mike Ọlá, mò ń kí gbogbo wa pé káríra láyọ̀ o, ká pàdé láyọ̀, ó dàbọ̀, ẹ ṣé gan ni.